let my people go. Bẹ́ẹ̀ni. Ọkọ̀ tẹ̀wọ́ ọ̀rọ̀ mi ṣe ni. Ọkọ̀ bá ṣẹlẹ̀ ya Yorùbá. Ọkọ̀ ṣẹlẹ̀ ya Yorùbá nation. Ó mọ̀ pé kí àgbàlagbà jí láàárọ̀ kó má tẹ̀ máa ronú pé kí lòun fẹ́ jẹ kó ṣe máa wá politician tó máa fún ẹ lówó tó máa fún ẹ lóúnjẹ nítorí pé Nàìjíríà ló fà á kò yẹ nísìnyí ìyẹn la ṣe ń sọ fún ẹ pé torí Ọlọ́run má jẹ́ kíwà tí àwọn politician yẹn Ọlọ́run má jẹ́ kọ́ tì ẹ́ pa torí pé politician àwọn ni problem gbogbo wa àwọn ló ń parọ́ fún ẹ pé Nàìjíríà kò bẹ̀tá ló fi rí kan jẹ torí ẹyin àti coca òun mo fẹ́ jẹ láàárọ̀ yìí torí òun nìyẹn ìwọ àgbàlagbà ọmọ 40 years old ó sì ń wá politician tó máa fún ẹ lówó kó tó ra búrẹ́dì kó tó ra ẹ̀wà jẹ sílé mo kí gbogbo yín o bẹ́ẹ̀ ti ṣe ń dá sí ètò náà ẹ káàbọ̀ sórí ètò. Fúlàní di gbogbo ẹ̀ mú àwọn ọlọ́dẹ NNPC mú àwọn ọlọ́dẹ gbogbo ẹ̀ mú o tún wá fẹ́ ṣe farming wo ò rí ṣe ìyẹn ni bí ṣe ń pa ẹ́ ẹlòmíì nísìn ẹyin kò ń ṣe tó lè máa sọ pé ó fẹ́ jẹ ní Nàìjíríà nítorí pé gbogbo àwọn nǹkan yẹn tó bá délé olówó nìkan ló máa rí jẹ ìyẹn la ti sọ fún ẹ pé ṣé brain ẹ la rí ẹ sílẹ̀ ìwọ tó ń wò mí kò understand pé Nàìjíríà is a crime scene it's not working a ní ká dá dúró òun ló pé wa kò ń ṣe Fúlàní. O wà Nàìjíríà o rí mílíkì mu wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe gbogbo ẹ̀ ní sachet kódà wọ́n ti ń ṣe tòmátò wọ́n ti ń ṣe ní sachet tó bá fẹ́ ra gbogbo kan nísìnyí 10 naira ni wọ́n ti ṣe ní sachet it's called poverty ló fà á poverty ni òun ló fà á nítorí pé sórí gbogbo àwọn tọ́ntàn yìí tó ń sọ fún yín pé the unity of one Nigeria is going to work wọ́n fà ẹ́ sórí ìrìn ẹ darapọ̀ mọ́ mi o kágbàlagbà jí láàárọ̀ kó sì máa ronú pé kí ni mo fẹ́ jẹ kágbàlagbà jí nílé láàárọ̀ èní sátọ̀dé tó lọ́mọ nílé oníyàwó nílé ó sì ronú pé kí ló fẹ́ jẹ àbí kò yẹ nísìn ó sì ronú pé kí ló fẹ́ jẹ òun ló sì ronú sí kí ló fẹ́ jẹ òun ló ronú sí. Òun ronú kí ló fẹ́ jẹ òun ló ronú sí. You want to do something else? No. Fúlàní ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ṣé o Fúlàní ni o? Fúlàní ni. Fúlàní ni. Fúlàní ni. Fúlàní ni. Fúlàní ni. O jí láàárọ̀ o sì máa wá ètò pé jẹ. Humanitarian affair Fúlàní ni. Gbogbo position pátápátá Fúlàní ló kó síbẹ̀. Ìyẹn nìyà ṣe ń jẹ nílé. That's why you are hungry. Ọ̀rọ̀ ebi náà ṣá ni. Ebi náà ni. The capital poverty of the world ìlú òṣì o fẹ́ ṣe farming o ò rí ṣe nítorí pé Fúlàní wọ́n ti kó gbogbo terrorist wọ́n ti kó wọn wọlé ìyẹn lè bí ṣe ń pa gbogbo yàn ìyà ń jẹ lọ́tún lósì. Bẹ́ẹ̀ni àgbàlagbà wà nílé kò máa ronú pé òun sanwó NEPA bill bó ṣe ń sanwó NEPA bill yẹn pẹ̀lú ẹ̀ náà ìyà ni nothing is working 60 years kò sí electricity gbogbo oúnjẹ tó gbé sínú fridge ó ti bàjẹ́ sórí kò ń ṣe tó ń wọ́n but Nàìjíríà sórí gbogbo kínní àwọn nutrient tó yẹ kó máa jẹ láràárọ̀
o ò ní láti ṣe máa wá politician kan kiri tó máa fún ẹ lówó. But politician fẹ́ jẹ́ kó máa kanlẹ̀kùn yàrá àwọn ibẹ̀ ló ti fẹ́ jẹ àmàlà, ibẹ̀ ló ti fẹ́ jẹ gọ̀sán. That is why everyone must tell our people at home. Sorry, the basic things of life, èyí tó ṣe pàtàkì ní ìgbésí ayé ọmọ ẹ̀dá, òun ni pé kíyàn kọ́kọ́ lè rí nǹkan jẹ. Sorry, moment tó bá ti rí nǹkan jẹ, oríṣiríṣi nǹkan ló máa rò lórí ẹ. Wàá máa ronú bó ṣe fẹ́ 419, bó ṣe fẹ́ ṣe fraud, bó ṣe fẹ́ ṣe so many things. Àbí kò yẹ nísìn nítorí pé o ò tí fi nǹkan sínú, but ẹni tó bá jí tó mọ̀ pé òun lè rí nǹkan jẹ, kò yẹ nísìn òun lè rí nǹkan kan jẹ. Àbáláyé mi ò yẹ nísìn. You wake up in the morning, right? Sorry, you wake up in the morning and you can have some nice breakfast. Tí bá wá jẹ breakfast tó nísìn, energy àwa pọ̀ dáadáa, so that tí bá ń jáde lọ, màá ti fi nǹkan sínú. But ìwọ tó ì tí jẹun kúrò nílé láàárọ̀, o ì tí jẹun kúrò nílé lọ́sàn-án, tó bá máa fi jáde báyìí, oríṣiríṣi ló máa rò. Ìgbà yẹn ló máa rí àjẹ́, ìgbà yẹn ló máa rí oṣó, ìgbà yẹn ló máa rí èmèrè, ìgbà yẹn ló máa rí gbogbo nǹkan tó máa lé ẹ lójú oorun. Ebi ló ń jẹ́ bẹ́ẹ̀, ebi ló ń pa ẹ́. Gbogbo nǹkan kọ́ ni àdúrà, mo máa ń sọ fún ẹ, gbogbo nǹkan ni àdúrà. It is not everything is prayer. It is not everything. It's not everything. Ebi ló ń pa ẹ́, ebi. No going back, Yorùbá nation. Bẹ́ẹ̀ni. Fúlàní ni. Torí tó bá jẹ́ pé kò dùn púpọ̀ tó, wọ́n gbé ṣúgà. Dangote nìkan wá ń kó gbogbo ṣúgà wọ Nàìjíríà, ó wá ní kò ní jẹ́ olówó. Tó bá gbé ṣúgà fún bàbá tiẹ̀ náà àti màmá tiẹ̀ pé kó tẹ̀ máa gbé díẹ̀ wọlé, kó fún ní forex, kó ṣí báǹkì fún, kó lè gba loan. A wá lọ síbi tí ká tẹ̀ sọ pé àtẹ̀fẹ́ produce ṣúgà nílé nítorí pé wọ́n ti pa economy Yorùbá. Kó wá tẹ̀ sọ pé ó fẹ́ máa lọ import ṣúgà yẹn wá. Ó ti yẹ nísìn. Now, wọ́n wá gbé odindi business yẹn, wọ́n gbé fún Haúsá Fúlàní. Ẹ wá ní kò ní ṣe títì, kò ní owó lọ́wọ́. Ó wá ń ta sìmẹ́ǹtì wá wọ́n ju gbogbo Áfíríkà lọ. Ní Nàìjíríà, ọ̀dọ̀ wa náà ló ti ń lo gbogbo resources yẹn o. Àníṣe ẹ máa gbọ́n orí yín torí election tó ń bọ̀ yìí, àjọ máa bára wa fa ìtò òdì tó ń lẹ̀. Nígbà tá a bá máa fi ṣí orí yín, kódà tó bá lẹ pósítà mọ́nú ilé ẹ, wàá fún wọn lépè ni. Ìta máa bá yín fà. A ṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan bí a ṣúgà tó wà nínú ẹ̀, wọ́n ní kíyàn máa jẹ ṣúgà púpọ̀, but lẹ́ẹ̀kọ̀ọ̀kan wà kọ̀ tó ra fi brown sugar wà á ra fi lé lórí so that kó lè ní dọ̀mùdọ̀mù. Ẹyin yẹn náà ti fẹ́ rẹ́dì, ó kù díẹ̀, ẹyin ti fẹ́ rẹ́dì. Olọ́mọ nílé, ìwọ ìyá àgbàlagbà, ìyẹ́ bàbá àgbàlagbà, olọ́mọ nílé, à ń sọ fún ẹ pé ìdí tẹ́bí ṣe ń pa yín nínú ilé because the politicians have made it so. Wọ́n ti sọ bẹ́ẹ̀ pé bàbá Awólọ́wọ̀ ní kásìkò bá tó. Sórí gbogbo tá à ń fà yìí, gbogbo tá à ń fà lọ́tún lósì, nítorí pé bàbá Awólọ́wọ̀ wọ́n ti sọ pé kásìkò bá tó àwa generation kan, àwa la máa bá wọn fa wàhálà. So imagine pé ìlú yìí náà ni bàbá Awólọ́wọ̀ wá in the 50s, in the 60s, nígbà tí wọ́n ń jà pé ká gba òmìnira. But British ò mọ̀ pé àwọn generation kan máa dé tó máa gbé láàrin wọn. Tó mọ̀ pé bí Moses, wọ́n ṣe fẹ́ pa Moses, ó rántí ìtàn yẹn, ó lọ ń gbé pẹ̀lú Fáráò. Ó gbé níbẹ̀ títí Fáráò bẹ̀rẹ̀ sí ń tọ́. Àṣé Fáráò mọ̀ pé ẹni tó sì máa wá ṣe okùnfà ikú ẹ̀, òun ló ń tọ́ nínú ilé ẹ̀, òun lọ̀rọ̀ tàwa náà báyìí táwọn bá wọn fa wàhálà. Nítorí pé tó bá mọ̀ pé irú bọ̀bọ̀ yìí máa wá bẹ̀rẹ̀ sí fa wàhálà ní UK, ó ṣeé ṣe àwọn nǹkan míì tí wọ́n ti ń bá mi fà látijọ́ ìtẹ́lẹ̀ kò bá wá bá wa fà á. That is why we are saying we cannot bring everybody to UK. Kò possible. It is not possible. Má jẹ́ kí n àfa parọ́ fún ẹ. Àwọn tó fẹ́ fún ní visa, àwọn tó jẹ́ nurse, tó jẹ́ doctor, àwọn skilled people ní Nàìjíríà, ìyẹn ló fẹ́ kó wá síbí báyìí so that kó lè máa bẹ̀rẹ̀ sí lò wọ́n tó bá wá ṣiṣẹ́ títí for 30 years wọ́n ò rí ilé padà sí. O mọ̀ why? Torí pé Fúlàní ti gbàjọba. Fúlàní ni mo fẹ́ kó orí tí bá ti ń da coke-out yẹn kẹ́nu ẹ máa ṣe yànmùyànmù lọ́hùn. Ebi náà ni the capital poverty of the world.
jẹ́ ń ṣí so that tó bá ti bá jẹ́ lọ ṣí bẹ́ẹ̀ yẹn fún ẹ kó lè máa rántí pé ìdí tá a ṣe ń sọ pé ká dá dúró o mọ̀ kí n máa ń like láti ṣí statistics yẹn so let me open it let us have our data on this morning. Mo kí gbogbo yín o ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa. Please join them at the Central London for the peaceful protest that is going on today and every day. Mo fẹ́ ṣí data yẹn ni o, ẹ ṣe sùúrù. A jọ máa jẹ breakfast láàárọ̀ yìí ni. Ebi náà ni. Olọ́mọ kéékèèké nílé. Wọ́n ń pariwo daddy, mommy, what am I going to eat? Kò sí nǹkan tó fẹ́ wọ́n fáwọn. Torí ìyà ni. Jẹ́ kí mi wá gbé kámẹ́rà tèmi wá báyìí. So kí kámẹ́rà tèmi náà wà lẹ́gbẹ̀ẹ́ so that tó bá ti ń rí bí ṣe ń da cocout yẹn tí mò ń fọ́ ẹyin sí wà lè máa rántí pé Koiki dẹ̀ máa ń sọ bẹ́ẹ̀ o pé capital poverty of the world ìlú òṣì ìlú jágbajàgba sórí bó ṣe rọra ń lọ mo ò tún lè mú tán ó ti pọ̀ jù nígbà tí mo ń ṣe wọ̀bìà ìwọ máa wá patí onípatí ibi tó ti ń ṣe patí nísìn òun ló ń wá ní weekend yìí tí wọn náà máa lọ jókòó wá wọṣọ síbẹ̀ wọ́n invite o pati onípatí ló fẹ́ lọ wọ́n invite pati onípatí ló fẹ́ lọ a máa fẹ́ yín lé lórí láàárọ̀ yìí pati onípatí òun ló fẹ́ lọ láàárọ̀ yìí pati onípatí pati tó pè é sí pati tó pè é sí òun ló fẹ́ lọ pati tí wọ́n pè é sí you were not invited òun ló fẹ́ lọ ṣẹ́yìn ti jiná báyìí ṣá ó ti mo like ẹ̀ bẹ́ẹ̀ gbogbo adìyẹ tó yẹ kó máa fi ṣe poultry òní náà èèyàn need ná electricity before you can do a poultry business in that shit hole country so many farmers struggling every day oró ọmọ tó jí lọ ní Abẹ́òkúta kọ́ lọ jẹ́ kọ́ rí kọ́ tètè ya lọ san ransom fún Fúlàní 3 billion lọ́nà láti san fún terrorists 3 billion olófẹ́ ṣe poultry business ní Nàìjíríà poultry business poultry ibo ló ti fẹ́ ẹ rántí fídíò kan tá a lò nígbà kan tí girl yẹn tó bẹ̀rẹ̀ sí lament tí mo tẹ̀lé rí fídíò yẹn náà tó bẹ̀rẹ̀ sí lament yẹn lọ wò bí a máa rí fídíò yẹn ó lament burúkú pé ẹ̀ ń gbowó fún big brother Nàìjíríà òun ní poultry business ta ló rántí fídíò yẹn I'm sure pé àwọn tó máa ń tẹ̀lé wa láti last year ẹ jẹ́ ń lọ wò bí a máa rí tó ń lament burúkú tó ń complain pé òun tóun ní poultry business fóun lówó kóun fi ṣe investment ń kówó fún big brother Nigeria ta ló rántí fídíò yẹn mo fẹ́ lọ wá bí mo sì lè mọ ibi tí a tọ́jú ẹ̀ sí tó ń bínú burúkú ìlú rẹ̀ gbàdà gbogbo ń pọ̀ ẹ̀ ló ti fowó ránṣẹ́ sí ẹ pé kò fi ṣe poultry business iná ò jẹ́ kó wọ́ọ̀kì ṣèbí tí iná bá wà ní poultry business máa ṣiṣẹ́ ṣé ìlú tí kò sí iná báwo ni poultry business ṣe fẹ́ ṣiṣẹ́ ìlú tí kò sí iná tí kò sí electricity báwo ni poultry business báwo ló ṣe fẹ́ lálùbáríkà báwo ló ṣe fẹ́ ṣiṣẹ́ ìbéèrè ni o máa dá rẹ lóhùn gbogbo owó lọ ti fi ránṣẹ́ sí ẹ láti lóyìnbó kó fi dá business sílẹ̀ bó ṣe ń ṣe náà ni kò gbérí àǹtí ẹ wá ń sọ fún ẹ nísìnyí pé support Yorùbá nation ó wá ń sọ fún àǹtí ẹ pé you don't know what I'm talking about iṣẹ́ ìwọ mọ̀ ju bàbá wọn Professor Banji Akíntóyè lọ ni not going back Yorùbá nation ṣe lórí yín ò ní pé nílé ni àwa la máa jẹ́ kórí yín pé nítorí pé àwa là ń fi owó ránṣẹ́ more than $20 billion òun la fi ránṣẹ́ sílé pẹ̀lú ẹ̀ náà àrí result bá ṣe ń sanwó medical là ń sanwó school là ń sanwó health care pẹ̀lú ẹ̀ náà no result ìkà àwọn Fúlàní wọ́n ti jẹ gàba lórí wa wọ́n jẹ́ ká rí kankan ṣe ó máa dùn mí tí ìbá ní rí fídíò yìí o I'm sure pé àwọn kan rántí fídíò yẹn náà tí woman yẹn tó ń lament burúkú tó ń fohùn sílẹ̀ tàtàtàtà èwo lélẹ̀ tó ń fohùn sílẹ̀ tàtàtàtà tó ń fohùn sílẹ̀ tàtàtàtà tó ń fohùn sílẹ̀ pìpìpìpì tó ń fohùn sílẹ̀ tàtàtìtì pé irú ilé ayé wo lélẹ̀ ayé jágbajàgba ṣáyé náà nìyẹn àní Nàìjíríà ò ṣiṣẹ́ it's not working kò sí fáàmù tí mo bá wọn dé lábẹ́òkúta kò sí náà nothing is working ìlú òṣì bàbá wí tán wá jókòó sínú pálọ̀ wọn
wọ́n ní Nigeria is going to war wọ́n máa deceive ara wọn wọ́n máa gbé statistics irọ́ fún wọn ẹ̀rí gbogbo tán ṣe ní Kano lánàá in the midst of poverty ìlú tí poverty pọ̀ jù sí ẹ wo gbogbo àrà tó ń dá ní Kano lánàá ẹ wo gbogbo àrà tó dá ní Kano lánàá ẹ wo gbogbo ẹ̀ at the end of the day kìíní kan 100 plane 100 private jet kí ló bá dé irọ́ náà ni gbogbo ẹ̀ bá dé irọ́ ló bá dé irọ́ òun ló bá dé ó má dùn mí tí mo rí fídíò yẹn o woman yẹn tó ń sunkún tàtàtàtà tó ń sunkún pìkìpìpì ìwọ lélẹ̀ ṣóun lélẹ̀ ṣá ẹ jẹ́ ká lélẹ̀ ẹ rántí fídíò yìí káfẹ́ alẹ́ lélẹ̀ àwọn ìkà máa fi sí kó máa replay ṣé ẹ rántí fídíò yìí ta ló rántí ẹ̀ palliative gbogbo palliative tọ́tọ́jú ìmọ̀ọ́sì oúnjẹ yìí náà ni àwọn ìka sífù ó tún pa àwọn ẹ̀kọ́ tí wọ́n máa bọ̀ oúnjẹ yìí pọ̀ ẹ máa bọ̀ àlékótán. Méjì ni mo ṣe méjì eléyìí ni mo ṣe pẹ̀lú ẹ̀ náà wọ́n bí mi dá kí n mu méjì tán nígbà tí wọ́n fi ṣe ọ̀gbìn. O ní láti lọ sọ́dọ̀ lébù ẹ̀ káwá jókòó ká jọ jẹ breakfast láàárọ̀ ẹ̀. Gbogbo ẹ̀dẹ̀ ẹ̀yọ kámẹ́rà lè kọ̀ sí Mahmood kìíní yìí sí. Ẹ jẹ́ ká mo láti fi kó tán. Ó tún ń pè àwọn tó kù pé ká máa bọ̀ ọ́. Oúnjẹ yìí pọ̀ wà láàyè. Ìyà. Fọ́ọ̀bà sífù. Oúnjẹ ló ti fi kó tán. Ó tún ń pè àwọn tó kù pé ká máa bọ̀. Oúnjẹ yìí pọ̀ láàyè. Ó wà lórí Instagram. Sífù àlékótá lónìí yẹn wà láì àlékótá o. Àlékótá lónìí wà láì ẹ máa bọ̀ ọ́. Oúnjẹ yìí pọ̀. Ó ní àlékótá lónìí o. Oúnjẹ yìí pọ̀. Sífù wà láì àlékótá lónìí. Oúnjẹ yìí pọ̀ wà láì àlékótá o. Sífù àlékótá lónìí yẹn wà láì àlékótá o. Ẹ bá bọ̀ àlékótá o. Oúnjẹ yìí pọ̀ láì. Wà láì. Sífù àlékótá lónìí yẹn wà láì àlékótá o. Ẹ bá bọ̀ àlékótá o. Ẹ bá mi rí o. Oúnjẹ yìí pọ̀ láì. Wà láì àlékótá lè rí. Òtítọ́ dẹ̀ ló sọ. Sífù àlékótá lónìí yẹn wà láì àlékótá o. O ní náà kò sí nọ́mbà ló ṣe fẹ́ ṣáàjì laptop náà ló ṣe fẹ́ ṣáàjì fóònù ẹ jẹ́ yọ ọ́díò yẹn kúrò. Abalẹ̀ tó fẹ́ pè mí ẹ jẹ́ ká gbà pé +4475 9405099 bí a mo lè rẹni tó fẹ́ bá mi dá sí láàárọ̀ yìí. Tẹ́yìn náà ti jẹ breakfast ẹ̀yin tẹ́ wà nílùú òyìnbó ará Nàìjíríà ni kò tí ì rí breakfast jẹ kò tí ì rí tọ̀sán jẹ débi gbó fẹ́ jẹ ti breakfast níbo ló ti fẹ́ rí. Ìlú jágbajàgba nonsense country tó bá wá jẹun tán wàá wá máa ronú pé what next kí ló fẹ́ plan kò yẹ nísìn wàá máa ronú oríṣiríṣi nǹkan torí nígbà tó bá ti jẹun tán tí kùn ẹ̀ kún torí nǹkan jẹ àlàáfíà máa dé sára please go here I want to leave Nigeria ibo ló wá fẹ́ lọ báyìí Nigerian passport kò gbé ẹ lọ anywhere bàbá rẹ tó fẹ́ bá mi dá sí o ẹ má bínú ẹ máa wọ ẹnu mi tó ń ṣe chọmùchọmù àwọn tó wà nílé nísàn kò ìkà abájọ tó yún ṣe máa ń fresh ní London kò ní fresh nígbà tá a bá ṣiṣẹ́ títí ibì kan la wà lánàá ẹ jẹ́ ká lọ sí ẹni tó ń pè wá hello ẹ káàsán o ẹ bá mi re o àmàlà kọ́ leléyìí ó fẹ́ jọ láfù tàbẹ́kúta ni bọ̀ kò ń ṣe láfù. Àmín.
lágbára Ọlọ́run lágbára Ọlọ́run. Olúwa ti gbẹ fẹ́mi rẹ̀ wà láàyè. Wọ́n ní fi ní sàwábì nígbà tó gbòòrò nígbà tó gbòòrò bàbá dé o. Àmín àmín Ọlọ́run. Mo ń wo fúgàmù yẹn, mo wò bẹ́ẹ̀ ní rí káàkiri lóru. Night market ni bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni. Mo tún jí láàárọ̀ mo tún fi wo pé òkùnrin ló tún ti ń dáná yìí. Àbí kí la fi ṣe sí báyìí? Àṣà jẹun. Àwọn olóyìnbó ló gbé káàdé èèyàn sínú igbó láti lọ máa ṣe ogun. Bó ṣe ń kidnap wa ló ń gbé wa. Orúkọ Jésù ẹ̀rù ní ṣe láàánú àwọn. Àmín Ọlọ́run. Àmín. Ọlọ́run á pa ìjọba fún wa lọ́wọ́. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà. No going back. Ẹ ṣé gan ni. Ẹ jà tún bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀. Ẹ ṣé gan ni bàbá wa. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà nílé nítorí pé data tẹ́ fi ń gbọ́ wa lójoojúmọ́ kò ń ṣe kékeré. Ẹ káàárọ̀ engineer ẹ káàbọ̀ sórí ètò sà. Ẹ ra sà engineer. Ọjọ́ kan pẹ̀lú sà ẹ bá mi rí o. Ẹ kú iṣẹ́ o. Ẹ káàbọ̀. Àmín. Lágbára Ọlọ́run. Ṣé ẹ rí pẹ̀lú ìbẹ̀rẹ̀ program tí ẹ ṣe yìí? Bẹ́ẹ̀ ni sà. Pẹ̀lú lifestyle èèyàn ń lò Nàìjíríà lòótọ́ àbíbẹ̀ nígbà àìbá wa gbé 24/7. Kéèsì wa ti débi pé tó bá di weekend àwọn èèyàn lọ síbi pátí. Mo mọ ní ẹ̀ńtọ́ invite. Ìyẹn làwọn èèyàn ṣe ń ṣe IV nísìnyí. IV làwọn èèyàn fi lọ pátí nísìnyí. Tó o bá ní IV wọ̀ ní jẹ́ kó wọlé. Tó fi dé north. Ẹ̀dẹ̀ wá rí fún ṣẹlẹ̀ lọ́dọ̀ wa ní north níbí. Ní ìjà wa yìí. Ṣé pé ó tún wà ní north náà bẹ́ẹ̀? Kí lẹ́yìn sọ yìí? Kábíyèsí Ọlọ́run. Bóyá àwọn ọlọ́pàá dominate lé wa lórí. Wọ́n ń bí dominate but nevertheless náà àwọn àkọ gàgàrẹ́ náà àwọn ti tábẹ́ tí wọ́n náà wò jẹ́ wọ́n náà ò gbórí. Wà wá gbé omi báyìí wá gbé sùn wá gbómi sẹ́gbẹ̀ẹ́ kò ń ṣe pure water. Àwọn èèyàn máa jẹ lórí àkìtàn báyìí. Lórí bí omi dustbin àwọn èèyàn máa lọ jẹun bẹ́ẹ̀. Lórí àkìtàn. Kò sí go back ọ̀nà wa lọ́wọ́ ni. Omi. Ká má sì fi tẹ̀sẹ̀ ẹlẹ́sìn mẹ̀sì ká má fi ṣe. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ìtò wà lẹ́yìn ẹ bá mi sọ fún wọn ṣé bàbá mi ẹ bá mi ṣàlàyé fún wọn ṣé ìjà ẹ̀sìn là ń jà ṣé ìjà ẹ̀sìn là ń jà ní àbíjọ́ òmìnira ẹ bá mi ṣàlàyé fún àwọn tó ń gbọ́ mi. Mo ń gbọ́ yín sà. Bí a ti ń sọ tó yìí ara poverty level wa náà ò jẹ́ káwọn èèyàn orí ti lọ kò sí program yìí kẹrìntì mo wá miss. Ẹ ṣé gan ni sà. Etí bá dé láti fi ṣe màá wò lóru àwọn ìyàwó mi á ń ṣe mí ní kí. Ẹ bá ń kí àwọn ọmọ ẹ ṣé gan ni. Pẹ̀lú máa ń wò pé àwọn tí ń dé south west àwọn brothers mi àwọn ọ̀rẹ́ mi tájọ lọ sí school some of them are having nothing to do. Wọ́n pọ̀ bẹ́ẹ̀ àwọn ọ̀rẹ́ mi púpọ̀ ni wọ́n ti sá fún mi báyìí wọ́n ní Koiki ò nọ́mà mọ́ wọ́n ní tó ń ṣe ìkó nọ́mà. Láti last year làwọn kan ti bá mi jà láti last year. Ẹyin ṣòro ẹyin. Àgbọ̀ bàbá ọmọ ẹ ṣé gan ni. Ẹjù wà ń bẹ̀ ló ń gbọ́ yín. Network wọn. Kódà wọ́n ní nǹkan. Bẹ́ẹ̀ mo ń gbọ́ yín sà petition. Petition wọn ní láti ní data ìyẹn tó wá kéré ṣé mo bẹ́ẹ̀ kó ṣe wo program yìí ó máa wù mí kó jẹ́ gbogbo Yorùbá àgbáyé pátápátá ní wo program yìí. Is it practically possible? Possible. Àmìlà lọ́tọ̀. So wọ́n máa ń ṣe ọ̀pọ̀lọpọ̀ program máa ń ṣe ìwẹ́ntì tó wá sọ́dọ̀ mi máa Good morning Michael. Ẹ ṣé gan ni sir. Ẹ ṣé gan ni. Thank you very much. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tí ẹ wà ní north. Mo kí gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire tẹ́ wà ní south east. Ẹ̀yin tẹ́ wà ní middle belt. Ẹ jẹ́ ká lọ sí Newcastle. Mo mọ bàbá mi tó ń pè ní gbogbo gbà máa máa dúpẹ́ lọ́wọ́ wọn. Ẹ káàbọ̀ sórí ètò ẹ bá mi mute ti background. Ẹ bá mi rí o. Ẹ bá mi rí ẹ mute ti background ẹ dáàdì. Orí fóònù nìkan ni ká ti sọ̀rọ̀. Ẹ lè máa wò mí níran bí ṣe ń jẹun. Ẹ má bínú gbọ́ ìtẹ́ ìwọ̀n. Ẹlòmíì rẹ̀ ní kò wà etiquette bí ṣe ń jẹ. Ẹ má bínú. Ẹ má bínú. Ara ìjà lẹ́yìn wà. Bẹ́ẹ̀ni ẹ kàn ṣe ń gbọ́ láti náà ṣì wọ́n ṣẹ̀ jí ni. Lẹ́wọ̀n wò pé kí ni bọ̀bọ́ ẹ̀ tún gbé dé láàárọ̀ yìí torí oríṣiríṣi ara ló wà lọ́wọ́ Koiki. Bẹ́ẹ̀ ni ẹ̀yin tí mú tọ̀dọ̀ tí ẹ̀bẹ̀ mi náà rí náà ni ẹ jẹ́
jẹ́ ká gbọ́ ìtẹ̀fẹ́ bá wa sọ bàbá mi nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwòrán tí mo fi ń wọ̀nyí last year ni gbogbo oúnjẹ tán ní kọ́ pín fáwọn èèyàn covid wọ́n bá tọ́jú ẹ̀ ẹ bá mi dá sọ̀rọ̀ náà. bẹ́ẹ̀ bí ń sọ yẹn mú fún àdéhùn fúnra mi fẹ́ kọ́ kọ́mẹ́ǹtì ètò ẹ̀fẹ́ rántí wúmà yẹn wọ́n sọ pé èwú máa ń fama. bẹ́ẹ̀ ni màá lọ wá fídíò yẹn ó yẹ kí n lè rí. ó kàn wá very frustrating. tẹ́lẹ̀ ń bá ọ̀pọ̀lọpọ̀ tó wà ní ilé náà sọ̀rọ̀ response ẹ̀ máa gbọ́ ń bẹ̀. ẹ̀ á mọ̀ pé gẹ́gẹ́ bí last caller ṣe sọ a lè fi gbogbo ara blame yìí lọ́rọ̀ pé. bẹ́ẹ̀ni. ẹ ti subject àwọn èèyàn sí in term of poverty ó ti. ó ṣe kékeré. ó ti gba ọpọlọ ẹlòmíì. bẹ́ẹ̀ni. láwọn tẹ́ rò pé wọ́n yẹ kán mọ̀ gan-an náà lẹ́ni tó kàwé ní àbí tó ẹ wò bá a ṣe ń ṣe lẹ́sà àjàmọ́ sí ẹ̀yin nìkan kọ́ lẹ́sà fún tí wọ́n ṣe ń bá yín sọ pé àwọn kan máa pè mí ní àgbẹ̀ fún tẹ́lifíṣẹ́ mute àmì máa bẹ̀rẹ̀ sí ní pèpè ọ̀gbẹ́ni lẹ́yìn Koiki bẹ́ẹ̀ ni mo mọ̀ àwọn kan wà bẹ́ẹ̀ àwọn kan oríṣi ẹ̀mọ̀ pẹ̀lú gbogbo oríṣiríṣi allegation label bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni gbogbo tí ẹni tí ọba nífẹ̀ẹ́ sí rẹ jẹ wọ́n sọ ẹ̀ kò sí bó ti fẹ́ jẹ́ èèyàn lè lọ́ọ́ ṣe tó ń lọ nílé. bẹ́ẹ̀ ni ẹ ṣe gan ni ẹ ṣe gan ni. I can imagine àwọn tó dá voice yẹn mọ̀ wọ́n ní bàbá ẹ tuntun lọ pé bọ̀bọ̀ yìí mo mọ̀ bẹ́ẹ̀ àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ àwọn kan wà tó jẹ́ pé kó ń gbọ́ yín sà. mo kọ̀mẹ́ndì bàbá ọlọ́run kó jẹ́ kán bá ṣe pẹ́. bẹ́ẹ̀ni kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí bàbá wa Akíntóyè. lágbára ọlọ́run ẹ ṣé gan ni. lágbára ọlọ́run oníṣẹ́ ìwà. lágbára ọlọ́run thank you very much ẹ ṣé gan ni bàbá wa. mo kí gbogbo ẹ̀yin ìyá lálùbáríkà ìwọ tó wà nílé the reason why you can see mo mọ̀ pé nǹkan tí ń pè mo ti rí Kẹ́hìndé tó ń pè ẹ jẹ́ ń pè padà +447594050979 oúnjẹ òun ló jẹ́ kó jẹ́ the basic things of life oúnjẹ kíyàn lè jẹ ẹ̀yà ń gbọ́ nǹkan tí Kẹ́hìndé fẹ́ bá mi sọ láàárọ̀ ẹ̀ káàbọ̀ sórí ètò bàbá mi àgbàlagbà. ẹ káàárọ̀ o. ẹ káàsán àti wà lọ́sàn gbogbo àti wà lọ́sàn. ẹni fẹ́ sáré wọ plane ti máa bọ̀ London mo tó bá ń jẹ ẹ mọ̀ pé plane tẹ fẹ́ wọ̀ yẹn ẹ ní sùúrù tẹ bá fẹ́ wọ plane ẹ wọ mọ́tò tó ń lọ sí Ìbàdàn ẹ lò 6 hours lórí bẹ̀ ẹ ti dé London 6 hours láti Èkó dé Ìbàdàn èèyàn máa ti dé London ìlú òṣì ìlú já ó dà pé mo ṣe máa lọ bu díẹ̀ sí kò fi ká mi lẹ́nu mò ń gbọ́ yín. Can you bring my coke out? Hello? Can you bring my coke out? I watched your program yesterday night. Yeah. It was lovely. Yeah. It was lovely. You know, Friday, àwọn èèyàn wọ́n bí di pé bíjì ló yẹ kó máa lọ. Kò ń ṣe bíjì ló yẹ kó máa lọ. Ẹyọ kan ló máa ṣiṣẹ́ ni. Bẹ́ẹ̀ni. Ó yẹ kó ló máa ṣiṣẹ́. Night shift. You understand me? You make money. Yeah, night shift. You make money. You go to work to make money. Àtẹ̀ ní káwọn èèyàn máa lọ night vigil. Bọ̀ ṣé gbogbo ìgbà ni àjẹ́ ló ń lé wa, oṣó ń lé wa? It's the country system. It's the system in this country that is making everybody to suffer. The system in the country that is making everybody to suffer. I love that program so much. The cook out. The one on the gas. Oh, here. Bring it here. Yeah, move. Bẹ́ẹ̀ni ó máa reduce ẹ wo ọ̀rọ̀ àwọn dáàdi wa tó pè tán nísìn wọ́n náà ṣe night ẹ má bínú ẹ̀yin tẹ́ ń wò mí wọ́n náà ṣe night àwọn ṣe délé àárọ̀ yìí ni tó ń sùn whereas ẹlòmíì wà Nàìjíríà nísìn ó ti yẹ àní káwọn èèyàn má ṣe fàájì but winter sọ ni pé fàájì yẹn nísìn ó ti wà minimize nítorí pé the system inflation ti wọlé àgbákò ti dé Nàìjíríà báyìí àgbákò tá à ń wá tẹ́lẹ̀ ó ti dé Nàìjíríà báyìí. Wickedness of the God. Mo tún ti rí another video kan tí máa fi sí nísìnyí but ẹ máa sọ̀rọ̀ lọ Mr. Kẹ́hìndé. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ Afghanistan mo tún sọ fáwọn èèyàn mo sọ fáwọn nǹkan báyìí nǹkan tí àwọn pípọ̀ yìí wà ní Ọlọ́run ní jẹ́ ká rí ní Nàìjíríà wà ní Ọlọ́run ní jẹ́ ká rí ní Nàìjíríà. Wọ́n ní wáyé sí àwọn ẹ̀yà kan àwọn
ẹ̀dá. Why will a tribe or a part of a tribe adébẹ̀rẹ̀ ti máa pa àwọn tribe tó kù? What for? What kind of wickedness is that? What kind of wickedness is that? Wọ́n náà ò ní jẹ́ ká rí Nàìjíríà. You just kill people at random. But the nǹkan tó tún wá jà mí lẹ́nu jù, àwọn tó tún pààyàn yìí, àwọn náà rẹ́dù láti pa ara wọn. That's the big problem. Wickedness of the government. Ẹni sùn Mr. Kẹ́hìndé, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Wickedness of the government. Ṣé gbọ́? Wickedness of the government. Ọ̀ṣun Ankara in Ilesha. Ọ̀ṣun Ankara in Ilesha. Wickedness of the government. Ọ̀ṣun Ankara in Ilesha. Ẹ rántí àwọn fídíò yìí, ó dàbí àná ni, but this is what is still happening in our land, in Yoruba land, in Biafra, in Middle Belt. Wickedness of the government. Ẹ bá mi dá sọ̀rọ̀ náà, Mr. Kẹ́hìndé. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wọ́n rí pé àwọn ẹ̀yà kan wọ́n ń pa àwọn èèyàn. Àwọn gọ́ọ̀mẹ̀ntì Tuesday wọ́n ò tí ì lọ àárẹ̀tì wọn. Tuesday àwọn gọ́ọ̀mẹ̀ntì àwọn ló láṣẹ lórí army, àwọn ló láṣẹ lórí DSS, àwọn ló láṣẹ lórí police, àwọn ló láṣẹ lórí navy, àwọn ló láṣẹ lórí air force. It's just for them to command. Gbogbo àwọn tó bá wà ní gbóyè o, ẹ lọ àárẹ̀tì wọn àbí kẹ lọ àárẹ̀tì wọn, kẹ lọ kílẹ̀ àwọn ọ̀. That's it. And again, èmi tẹ̀ tí wàá rò ó sì, mo tún wá rò láti di Monday, mo tún wá rò. Ó ti táwọn gọ́ọ̀mẹ̀ntì ò bá táwọn ọba fọ́sìtì ò bá lè ṣe. Ó ti káwọn gọ́ọ̀mẹ̀ntì ẹ̀kọ́ kó gbogbo àwọn náà. Káwa lọ flush wọn jáde. Yes, a máa lọ fèsì wọn. Kó gbogbo aráàlú kó jáde kó kẹ́kọ̀ọ́ sílẹ̀ kó fi gbogbo àwọn yẹn lẹ̀. Kó gbogbo aráàlú ó dẹ̀ sọ bí tí àwọn pípù yẹn wà, a máa lọ síbẹ̀. Ká lọ flush wọn, ká dẹ̀ lè ní good life. Once and for all, we cannot wait for them to be killing us. We cannot. I'm telling you now, Muhammadu Buhari, we cannot wait for your fucking tribe to be killing us. We cannot allow enough is enough. Enough is enough. Muhammadu Buhari, the president of Nigeria, we are telling you, we cannot allow the tribesmen, Fulani people, to be killing us. Enough is enough. Not allow that. Not allow that. We will not. We are ready for it. We are ready for it. We are ready for it. Give us God. Give us God. If the president, the government can come, they should give the masses God. And let them see what we will do. Give us God and Ẹ ṣe gan ni tẹ́. Ẹni ká máa sọ̀rọ̀, ẹni ká dákẹ́ níbi tó ti ń pa wá lójoojúmọ́. Let me turn the camera so that those of you watching on Instagram can see what is happening on the other side. Thank you very much, Mr. Kẹ́hìndé. This is one of my very big brother as well back home. All right, thank you very much. Lẹ́ẹ̀kan sí, the reason why I do programs and show you, ṣẹ́rí ọmọ tí ẹ̀ ń rí ní the other side yẹn tó lie down, máa yọ picture yẹn kúrò nísìnyí. Ẹ bá rántí pé last year, sometimes I will remind us of some of these dead. Ẹ jẹ́ ká gbọ́ tí wọ́n sọ nígbà tí wọ́n pọ̀ ọmọ yẹn ní last year. Ẹ jẹ́ ká gbọ́ again. This was last year. Ẹ jẹ́ ká gbọ́ eléyìí. So those of you now on Instagram will be able to see the full screen. And I'm going to go on the Slack. So remember, I'm going to Okay, we have a caller coming through. Ẹni sọ ẹ jẹ́ kí n mute ìtòlùdó yìí. Wọ́n náà ti kú ó ti lọ, àìmọye àwọn tó ti kú bẹ́ẹ̀ tí up till now government ò tí fún wa ní ta ló pa wọ́n, ikú wo ló pa wọ́n, tí wọ́n ti persecute ẹni tó pa wọ́n. A lè sọ fún gbogbo ilé pé wọ́n ti sin Ọlájùmọ̀kẹ́ lánàá, kọ́lọ́n bá wa tẹ sáfẹ́fẹ́ re. À ń gbọ́ yín o, alàgbà wa tó ń pè, ẹ bá wa gbóhùn sókè. Ẹ káàbọ̀ sórí ètò. Ọlọ́run wà pẹ̀lú. Kò ní fi gbogbo wa sílẹ̀.
à ń pariwo Nàìjíríà ò ṣiṣẹ́. Ẹ jẹ́ ká ti fi kan wò omi ló kéré jù lásán ní Nàìjíríà. Omi lẹ́kọ̀ọ́ rásán yẹn. Water Resource Ministry gbogbo ẹ̀. Ṣé achievement ló rí ṣe? Ká tó máa sọ̀rọ̀ iná omi lásán. Ìjọba kọ́lé sí tẹ́lẹ̀ àwọn akọ́rù ẹ̀ lè romi. Ṣé ìlú yẹn ṣe wá ṣiṣẹ́? Gbogbo ẹ̀dẹ̀ ń pariwo gbọ́n wọ̀nyí náà ń pariwo. Ṣé dandan ni ká wà papọ̀ ni kò ń ṣe dandan? Ṣé dandan ni ká wà papọ̀? Àṣà àti ṣe wa kò ń ṣe kọ̀ọ̀kan náà. Kọ́lọ́múdọ́mú yẹ ẹgbẹ́ ni ó ti sún wa 60 years independent kò sí àṣeyọrí kankan tíjọba Nàìjíríà location 419 ìtàn lè tọ́ka sí pé 60 years of failure ni. Kí la wá ń sọ? Yorùbá nation ló going back ni. Kódà ẹ ṣe gan ni. Inshallah. Lágbára Ọlọ́run. Ẹ ṣe gan ni bàbá wa Junai. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. I can now read the comment on YouTube. Tẹ́ bá fẹ́ dá sérí ètò náà +4475 kakọ̀ fi ṣe tí bá ti jẹun tán. I'm going to end the broadcast. It's a busy day for me today as usual and we have a lot of things to do. But ẹ jẹ́ ká play audio ilé again. Ẹ jẹ́ ká gbọ́n tí wọ́n sọ níbí báyìí. Wickedness of the government. Wickedness of the government. Wickedness of the government. Wickedness of the government. Ọ̀ṣun Ankara in Ilesha. Ọ̀ṣun Ankara in Ilesha. Wickedness of the government. Ọ̀ṣun Ankara in Ilesha. Ọ̀ṣun Ankara in Ilesha is happening. Ẹ káàbọ̀, ẹ bá mi mute ti background yìí náà, ẹ mute pátápátá wálẹ̀ pátápátá. Ẹ bá mi dá sí. A dúpẹ́ fọ́lọ́run. Ẹ ṣe gan ni. A dúpẹ́ fọ́lọ́run. Àwa la fẹ́ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n láti sọ kínní kan ẹ̀tọ́ sáré lẹ́kọ̀ọ́ yẹn nítorí àwọn tó wà ní Bàràpá gbogbo wọn ti mọ̀ wípé lóòótọ́ náà fẹ́ pa ìran Yorùbá nù. Ṣùgbọ́n àwọn tó wà lẹ́kọ̀ọ́ wọn ò tí ì bìlíì wípé àwọn Fúlàní yìí fẹ́ wọ́n fẹ́ pa ìran Yorùbá nù. Nígbà ìgbò bá bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀ ló ṣe máa mọ̀ pé yẹ ìkọ́ tá à ń sọ real ni. Ìkọ́ lójú wọn sì àwárí di arínú arínú arílò àwa sì yà á jẹ wọ́n. Àwọn dẹ̀ gbàgbé pé every month ní àwa ò lè ṣe ká má fún wọn ní nǹkan. Wọ́n bá ní wọ́n sọ pé ká má fún wọn ní nǹkan kan mọ́ kó ti wá sílẹ̀. Káwọn náà wá wò ó àwọn náà máa níbi ń pa wọn ìyà ń jà wọn. Gọ́ọ̀mẹ̀ntì tẹ̀lé ń tẹ̀lé yìí pé Nàìjíríà yín á dáa. Nàìjíríà yín lè wọ́n tó rà fún. Lójoojúmọ́ ó dẹ̀ ń fún yín bí ẹni fún ẹran. Ní ìrọ̀pá àwọn pípọ̀ yìí jẹ́ ìṣẹ̀ ráì. Wọ́n ní kò sógun ṣùgbọ́n tó bá ti di láti àná ní pàtó ti wà Sunday lọ́dọ̀ wọn. Ẹ̀jẹ̀ ní kò sówó lọ́wọ́ yín. Ẹ̀jẹ̀ nítorí Ọlọ́run kí ló ṣàwárí Yorùbá náà? Mi ò kẹ̀kẹ́ kí ló ṣe wá? Èmi ò bí lè fogun jà wá o. Mi ò bí lè bọ̀ ẹ̀. Àwa ara wa là ń ṣera wa. Ẹ̀kọ́ wo ìlú tí ò tiẹ̀ tó Nàìjíríà yẹn wọ́n ṣe níná tó lómi tó ní gbogbo ẹ̀ kò síbi tá a máa dé lónìí tí kò sọmọ Yorùbá. Denmark bẹ̀rẹ̀ 5 million ni wọ́n. Estonia kò pé 2 million 1.3 million ní Estonia 1.3 million. Ìjọba àwọn kí ló dé tí a ò lè pawọ́ pọ̀? Ẹ lórí àwọn APC yìí lẹ lórí PDP yìí lẹ fẹ́ kú sí pẹ̀lú bó ṣe fìyà jẹ yín. Kò yé èmi o. Orí ẹ̀ lọ fẹ́ kú sí o. Ṣùgbọ́n ó má bàa léèdì jù kó tètè parapọ̀. Ìjọba ló wọn ò fẹ́ wà pẹ̀lú Yorùbá nation fine. Yorùbá ló ní wọn sì fẹ́ nọ̀rọ̀ fábùkẹ́. Ìgbà tó bá tó àkókò fúnra wọn ló máa rọ́ọ̀ṣì wá sínú ọkọ̀ lúà tó lọ́kọ̀ yẹn ti ṣí ọ̀rẹ́dì ó rẹ̀ ti kún. Kọ́ wá rántí owí bèrè ní bá ṣe ń sọ̀rọ̀ yìí dàpọ̀. A ò mọ nǹkan tó máa ṣẹlẹ̀ nírọ̀lẹ́. Wọ́n pariwo lọ́tún lọ́sì. Báwo náà wọn gbọ́ nǹkan tíjọba ń ṣe fún wọn? Ó ní wọ́n ṣe lè lo íńtánẹ́ẹ̀tì. Wọ́n fi wọn sínú òkùnkùn. Àwọn tó ń bí lónìí wọ́n ti gbàgbé. Wọ́n ti accept
ẹ ṣe gan màmá wa ìyá Oòduà tẹ́ bá rántí orin kan tá máa ń play ní gbogbo ìgbà àwọn ìyá Oòduà oríṣiríṣi ni individual ni oríṣiríṣi là ń ṣe bá ṣe ń náwó là ń nọ́ra but àwọn tó wà nílé they are not taking it serious àwọn majority take it serious kò tẹ̀ ṣe fídíò eléyìí ni mo fẹ́ lò ó ní kan tó ṣe send sí mi the Boko Haram the terrorists they are becoming bigger on a daily basis. They are becoming stronger. And while our people are still thinking that things will be better. Bí ẹ̀rù ṣe ń bà àwa tá wà níta pé ṣé àwọn tó wà nílé kí ló ṣẹlẹ̀ gangan náà nígbà táwọn sọ fún oúnjẹ ni mo jẹ nísìnyí ìwọ̀nba ta ti ń jẹ ikùn mi o lè jẹ lè nísìnyí kó tó tún náà pété ronú tún jẹ míì nítorí pé oúnjẹ tí mo jẹ nísìnyí ó ní a lot of kí la máa pè é protein àbí gbogbo ẹ̀ nínú ẹ̀ ẹ ló kọ́là ẹ bá mi mute ti background ẹ bá ti ń bọ́ sí orí ètò à ń gbọ́ yín o ẹ káàbọ̀. ẹ káàsọ̀ lọ́dọ̀ wa ń bí. àwa ni kò ní fi wálẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. sẹ́rí tẹ̀lé àwọn èèyàn wa ní ìmúṣẹ́ṣẹ́ làwọn èèyàn wa ní Nàìjíríà. ọ̀rọ̀ ọkọ̀ máa ń pa mí lẹ́kùn kí má fẹ́ pé ó pa mí lẹ́kùn ọ̀rọ̀ ọkọ̀ máa ń fún ní ìṣòro. ẹ máa bá wọn tó bá wọn máa yí báyìí wọ́n máa yí báyìí wọ́n máa yí báyìí. ìyá dẹ̀ ń jẹ wọ́n. tó ń ṣe kékeré. ìyá ń jẹ wọ́n bí ó bẹ̀rẹ̀ nínú ọba yẹn sọ̀rọ̀ yìí. wọ́n ní oko 20 acres tó ní kó tó ṣẹlẹ̀ yìí mi ò lè ṣe anything lórí ẹ̀. ní àfẹ́ ṣe lórí ẹ̀. láti abandon ẹ ní. bẹ́ẹ̀ni. kí o ní investment kí o dé abandon ẹ just like that. ṣé yóò ti pa economy ni. This is Ikodu Palliative. Ikodu Inlet Service House. This is Ikodu Palliative. Bí ọba délé ìyàn kọ́kọ́ lọ bọ́ gbogbo aṣọ yẹn sínú ibi tí wọ́n máa ti fọ́ ni tó bá jẹ́ Nàìjíríà ni mo lọ lánàá. Bẹ́ẹ̀ni. Ó máa ń pa mí lẹ́kún kí má fọ́rọ̀ tàbí àwọn ó máa ń pa mí lẹ́kún lójoojúmọ́ ni. Lójoojúmọ́ àti lọ́wọ́ fi bá kí ìṣépè fún wọn. Pàtí ni every day. Àwọn máa ṣiṣẹ́ nígbà morning afternoon night. Àwọn máa lọ iṣẹ́ ní aago mẹ́jọ wọ́n ti wọlé aago mẹ́rin. Bẹ́ẹ̀ni. Wọ́n ti bá wọn bá ìrọ̀lẹ́ bá wọn jókòó sí àwọn tí mo jí. Wọ́n ṣépè fún wọn ni. Ṣé wọ́n ṣe èpè fún wọn? $20 billion ní diaspora fi ránṣẹ́ sílé for so many things. Ìyàn kan ló náà ní 20 acres oko wọ́n ti abandon ẹ̀ torí Fúlàní. Èyí sì wọ́n ti jókòó tó ti mú tí báyìí sí wọ́n mu tí ni. Wọ́n ṣe ìpè fún wọn. Àwọn àwọn àríbà yìí sì ilé oníkálùkù wà pẹ̀lú fámìlì rẹ̀ wọ́n wà pẹ̀lú fámìlì mi bì í. Ọ̀tà àwọn ọ̀gá máa rìn kiri bí ìgbóná. Níṣẹ́ lọ́wọ́ lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ̀ẹ́dẹ̀ máa pariwo ọ̀rẹ́ mi kan bí a bí 2 months ago kan lórí ọ̀gbẹ́ sanwó lé mo fún ní bí a 30,000 naira. Ṣé ń gbọ́? Wọ́n á fún dáadáa wọ́n á fún àbàtà ọ̀dà ẹ̀ ní kí ni kíní yìí ló máa tán ara yín mọ̀ pé àtúwá lórúkọ ẹ̀ àtúwá every year àwọn àbúrò mi tó wà náà jà ẹbí ni máa fún olówó màálù. Thank you very much Aziz. Ọmọ ara ẹran méjì o bọ̀dé mi owó màálù tó máa pa èmi ni máa mú màálù nálẹ̀. Ọdún yìí mo kàn jáde mú wọn lọ́wọ́ mi níbi ní fún wọn. Níbi ní pé bí mo ṣe fún wọn lọ́wọ́ màálù yẹn wọ́n ra màálù yẹn o. Àmọ́ àwọn náà wá tún lọ ẹ mọ̀ pé diaspora pọ̀ nípa so bí ẹ̀yin ò ṣe fún wọn yẹn wá tún níyàn kan tó máa ṣàánú wọn lọ́dún yìí tó máa fún wọn ní owó yẹn. Mayegun ní they are 5,000 naira gang on Facebook. Ẹ ṣáà sáré fún mi 5,000 bẹ́ẹ̀ yẹn ẹ fún mi 2,000 bẹ́ẹ̀ yẹn. Ẹ má dárúkọ. Èmi àwọn ọmọ ara ẹ̀ wọn lára méje mi ìbọn tèmi ni máa mú màálù rẹ̀ as the first son of the family. Mo lẹ́tọ̀ọ́ obìnrin o but I'm the first son responsibility mi mú láti ṣe. But ọdún tí mo kàn mọ́ sọ pé mi ò. Pé ẹ gbà ní tó bá fi ṣẹlẹ̀ ní kó ṣẹlẹ̀. Wọ́n máa padà ṣe náà ní sẹ́ẹ̀ wọ́n máa ra ọmọ bọ́sì. Níbo kò bá nọ́mbà ní ẹsẹ̀ ọmọ aláti rà.
ó dà ẹja tó fẹ́ lómi láàyè ẹ ṣe gan ni bàbá wa ẹ rí pé àwọn ọmọ wà nulé ọmọ ti jẹun kò ń ṣe pé dádì ebi ò tí ebi ń pa mí mọ́mí ebi ń pa mí ẹ ló kọ́là ẹ̀bí akẹ́ pè mí padà 959 let me release this audio palliative ti Kòròdú lélẹ̀ ẹ jẹ́ ká gbọ́ audio ẹ̀ +4475940509 ní pẹ́ lórí ètò lénìí nítorí pé ìrìn àjò wà lẹ́sẹ̀ Koiki Media bẹ́ẹ̀ ṣe mọ̀ àná agbẹ́yìn lọ sí Spitalfield Market. This is Ikodu Palliative. In Let's Service House. This is Ikodu Palliative. This is Ikodu Palliative. This government. And the and but this is Ikodu Palliative. ẹ ti wọlé sórí ètò bàbá mi ẹ káàbọ̀ ẹ bá mi re even though pé mo ti fẹ́ parí ẹ má bínú ẹlòmíì lè ní àwọn Koiki bó ṣe ń jẹun yẹn kò dáa má jẹun bẹ́ẹ̀ ẹ má bínú ẹ gbà bẹ́ẹ̀ lálẹ́ lọ́sàn-án mo ń gbọ́ yín bàbá mi. Agbàbìrì. Sọ́rí ọ̀rọ̀ Nàìjíríà wa yẹn ó tojú sú mi. Kò ń ṣe kékeré. Àwọn gọ́ọ̀mẹ̀ntì yẹn wọ́n dẹ̀ ń tan àwọn ará yìí. Ẹ̀yin máa tàn wá. Wọ́n ń tan àwọn èèyàn táwọn èèyàn náà dẹ̀ sọ jíjójú wọn dúdú tì náà. Because mo gbọ́ program kan ní àárọ̀ yìí lórí ètò Oríyọmí Hamzat. Iṣẹ́ táwọn yẹn tẹ̀ ń ṣe kíyàn kudos ẹ̀ ní but 1 million Oríyọmí Hamzat I love this job like Okun Foundation but 10 million wọn tó wà Nàìjíríà kò lè solve problem tó wà nílẹ̀ 10 million Oríyọmí Hamzat kò lè ever solve problem yẹn. Ọ̀rọ̀ tí mo sọ ibẹ̀ bí ẹni pé mi ìgbọ̀rú ẹ̀ ló pa mí lẹ́kún. Because wọ́n jókòó sórí gbogbo àwọn nǹkan yìí tí wọ́n dẹ̀ fi ń dúdú ojú gbogbo àwọn ará ìlú tí wọ́n àwọn gọ́ọ̀mẹ̀ntì gbogbo òwú tó yẹ kí wọ́n sọ̀rọ̀ síta kó jẹ́ kí wọ́n mọ tó ń ṣẹlẹ̀ táwọn gbogbo àwọn gbọ́gbọ́n ò lẹ́nu ọ̀rọ̀. Níbo. Okay, there is one local government chairman tí wọ́n wá sórí ètò yẹn. Ó láti máa sọ yí pé òun lọ sí immigration office láti lọ sign one or two documents. Àwọn immigration láti máa gba wọ́n na lókù gọ́ọ̀mẹ̀ntì chairman yẹn wọ́n àrásà wọn mẹ́ wọ́n gbá máa lẹ́gọ́ létí. Mélòó. Wọ́n gbá chairman létí. Immigration. Mélòó. Ó fẹ́ kó mi ìgbọ́rí ó náà tó yìnbọn bọ́ kó bá kó fi sùúrù ṣe òun fi ọgbọ́n ṣe. Mélòó. Ó ní wọn máa láti yin oníbọn níbẹ̀. Local government chairman. Kàwá imagine local government chairman nìyẹn tó bá jẹ́ aráàlú lásán kọ́. Ní wá bèrè olóòtú wá bèrè lọ́wọ́ ẹ̀ pé kí ni nǹkan pé kí ló fi àmì kí ni gómìnà ṣe nígbà tó gbọ́. Gómìnà kẹ. Onígọ́mìnà ò lè ṣe nǹkan kan omi kan tó lóun rò pé bá pé àti pé agbára tàbí kò yẹn ń lò láti òkè náà ní agbára yẹn ti wá. I'm sure pé program ten sọ yẹn mo ti gbé sí page Oríyọmí Hamzat ẹ máa sọ̀rọ̀ lọ. À ń gbọ́ yín. Can you imagine that? I can't believe it. Nígbà mo gbọ́ láàárọ̀ ìmúdé. Mélòó. Ní Nàìjíríà láìṣe ìbò common council àdúgbò ẹ̀bọ̀ aráàsì ẹ̀bẹ̀ yẹ ká máa sọ pé lóko mẹ́jọ chairman. Kò sí respect for anybody. Kò sí respect for all. So tẹ bá máa wádìí lọ́wọ́ lawless Fúlàní ló wà ń bẹ́ẹ̀ Fúlàní ni. Yorùbá ló máa ṣe paper work Fúlàní gangan ló máa jẹun tó dáa. Ìlú jágbajàgba. Ṣé ìgbà tó ẹni sùn bàbá mi ẹ̀gbọ́n tí Màlámí sọ nísìn Màlámí ní òun ò mọ̀ kankan nípa ilé ṣífù tí wọ́n lọ yẹn ó ní òun mọ̀ kankan. Now nígbà tó ń bọ̀ ní ọ̀dọ̀ ṣífù gọ́vnà gan wà wẹ́ẹ̀ gọ́vnà Ṣèyí Mákindé gan ó ní òun ò mọ̀ bó tó bá wà mọ̀ ìyẹn kú òun ó kù sọ́dọ̀ Ọlọ́run. As if everything is normal. As if everything is normal. Ẹ wo Gbàjàbíà ẹni sùúrù bàbá mi ẹ wo Gbàjàbíàmílà nísìnyí wọ́n wá ti bẹ̀rẹ̀ project kan ní agbègbè ẹ̀ federal òun ni mò ń ṣòfin yìí o reconstruction of Ìṣọ̀lá road off Randu Surulere. Ìbéèrè tí mo wá ń bi honourable Fẹ́mi Gbàjàbíàmílà ni pé ṣé nítorí ẹ̀ lẹ ṣe sign PIV law into lẹ ṣe gbà fún Buhari nítorí pé wọ́n mọ̀ pé Yorùbá ní fẹ́ lọ àti Ìgbò ṣé ní gbogbo lóun tó ń gbà gbogbo àwọn bíi tó ń sign yìí tá a bá lọ tán
wọ́n máa wá sọ fún wa pé àwọn náà máa gba commission lára ẹ̀ because kí ni ìdí tó ṣe sign PIB yẹn ṣé torí pé project tó fẹ́ ṣe fún ẹ ní Sùúrùlérè ni ìbéèrè ni mò ń bí o ẹni tó bá mọ Fẹ́mi Gbàjàbíàmílà ẹ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé Koiki ó ń béèrè lọ́wọ́ ẹ̀ ni mò ń gbọ́ yín o bàbá mi ẹgbọ́n sókè. in fact mo fẹ́ mo gbọ́ láàárọ̀ mo wò pé ṣé gbogbo àgbọ̀ ṣé wọ́n bọ̀rọ̀ dákẹ́ lórí ọ̀rọ̀ yìí ṣé ọ̀dà máa yan ọgọ́ ò lè mẹ́ńtọ́nù pé nǹkan báyìí ló ọkàn ṣáà sọ òótọ́ tó kọ́ fún àárín yẹn kò ẹyẹ ìnà kò sọ̀rọ̀ tán ó kàn sọ yìí pé olórí ọlátòkè ní oníkọ́sàgbàgbé oníkọ́sàgbàgbé olórí ìgbẹ́ fọlọ́ pé kò jù bẹ́ẹ̀ lọ. pé wọ́n tẹ̀ yín bọ́ pa. nígbà wọn yìí oníbọn Mákindé bẹ́ẹ̀ ti lọ sí ìlú ọjọ́ ṣe fáìdìsì. nígbà kò sí nǹkan tó máa ṣẹlẹ̀ bí Mákindé bá débẹ̀ gan wá gbá etí ẹ̀ dànù àwọn pípù ní agbára tó ń ṣe kékeré ṣẹ́rí Fúlàní kékeré dádì ṣẹ́rí Fúlàní kékeré agbára tó ní ojú ti Buhari gan tó wà ní Aso Rock lọ mo parọ́ fún yín ẹ lọ sí gbogbo bọ́dà wa ní Dìrókò ní gbogbo àwọn border line yẹn ẹ̀rọ àwọn ọmọ yẹn small young boys wá pàì dànù síbẹ̀ kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ wá wọ́pọ̀ ẹ̀ sínú igbó ẹja ló máa jẹ́ dànù. Keep one Nigeria for what? Keep one Nigeria for what? Ẹ ṣé gan ni bàbá mi ẹ ṣé gan ni kò ní sú wa kò ní rẹ̀ wá lágbára Ọlọ́run a máa educate wọn náà ni àwọn ọ̀tẹ̀ ní jẹ́ kó sú wa ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká sáré ka àwọn tí wọ́n lọ kí àwọn fámìlì ọmọ wa torí ọmọ wa náà ni nítorí pé kò jẹ́ kó bímọ sáyé wọ́n pa ẹ rántí ẹ̀ Jùmọ̀kẹ́ ẹni sùúrù ẹni tó ń pè wá ẹ bá mi ṣe just few seconds. According to this message here, the Ìlànà Ọmọ Oòduà International Youth Wing present a symbol of matrodon and a cash token to the family in order to honor Jumoke, a young Yoruba youth who was killed by the Nigerian police bullet during our peaceful self-determination rally on the 3rd of July. She was laid to rest yesterday, Friday. Friday, 20th of August, ní Aton Cemetery. My date bẹ̀rẹ̀ nísìn because date yẹn ó wrong, but rántí ẹ̀ kọ́lọ̀ kó tẹ sáfẹ́fẹ́ rí kọ́lọ̀ kó bá tẹ sáfẹ́fẹ́ rí. Ẹ já lọ sí UAE níbi tí kọ́lì ti ń bọ̀ that's tó bá wọlé ẹ ló kọ́là. +4475 940500979 òun ni orí ètò tí ẹ máa bá wa dá sí ní àárọ̀ yìí nítorí pé tá a mọ̀ kó wá sọ kí ló dé tó ṣe ń fìyà jẹ wá kí ló dé tí àwọn kan fi dá sí tó wà nílẹ̀ kí ló dé tí wọ́n ń fì sẹ́yìn kí ló dé táwọn tó mọ̀ àwọn dè no ṣé tẹ bá dàgbà títí gbogbo ẹ̀yin tí ẹ ń gbéra yín ní ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ lẹ́kàn tẹ́lẹ̀ kan náà kí ló máa ṣẹlẹ̀ nígbà tẹ́yin bá lọ nítorí pé ó dà pé ẹ wò pé ẹ rí ọjọ́ ọ̀la àwa ń sọ fún yín pé ká lọ ẹ̀yin ní ká má lọ tẹ́yin bá wá dàgbà tẹ darúgbó tẹ wá kú kí lẹ máa fi sílẹ̀ fún àwa tó kù ìbéèrè ni o ẹni bá mọ̀ ẹ bá mi bi wọ́n kí lẹ máa fi sílẹ̀ fún wa because those that are saying that we should be united we should keep one Nigeria my question to them is what then happened ode o what then happened when it comes to aftermath táwọn bá ti kú nígbà táwọn bá kú tó bá lọ kí ló máa ṣẹlẹ̀ gangan gbogbo àwọn ìlú kan wà tó yẹ pé nọ́mbà àwọn ìlú yẹn wọ́n fi dá sétò but because of the like WhatsApp ní gbogbo àwọn Arab country yẹn because wọ́n mọ̀ pé WhatsApp wà encrypted so ó dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa ń bára wọn sọ oríṣiríṣi ọ̀rọ̀ so because I can see so many numbers trying to call from that region but kò wọlé so I'm very sorry if it's not coming through ẹ jẹ́ ká lọ sí ilé máa wọlé torí pé ìsàlẹ̀ níbí báyìí ni hello caller kí ló dé ẹni tó bá wà ní UK lè pè direct tó bá jẹ́ pé ẹ̀ ń struggle pẹ̀lú WhatsApp because number yìí náà struggle I'm not sure why ẹ jẹ́ ká lọ sí Turkey mo ní alàgbà kan tó wà ní Turkey tó bá fẹ́ bá wa dá sí agbẹ́yìn lọ sí Spitalfield lánàá hello caller ẹ ti wà lórí ètò ẹ bá wa dá sí. mo kọ́kọ́ fẹ́ kọ́mẹ́ǹdì lórí odò effort yìí. a dúpẹ́ fọlọ́run.
And my wish is that if you're about to do that, and you are into. Lágbára Ọlọ́run. Because your effort is, at you cannot even pay it back. I just want you to know that we appreciate you so much. Thank you. And keep doing the good work. No going back, Benny. Yeah, no going back. So don't know Nigeria, I'm going to tell everything to say Benny. Benny. Question that Benny concept, Benny. That's our number one problem. Benny. Selfishness. Because most of our people, they have already made generational money. Tó ń ṣe kékeré, owó tó wà lọ́wọ́ ẹlòmíì ìlú wọn kò ń ṣe kékeré. We are talking about in pound sterling. Olówó pound sterling ni wọ́n. Olówó pound sterling ni wọ́n because wọ́n ti wà nínú system yẹn pẹ̀lú àwọn Haúsá. Wọ́n ti wà àwọn kan ṣẹ́rí gbogbo bá ṣe ń pariwo Fúlàní yẹn. Àwọn Yorùbá kọ̀ọ̀kan wà tó ti jẹ dáadáa láàrin wọn. Bọ̀wọ̀ pé backup. Mo ń gbọ́ yín bàbá mi láti Istanbul. They are not ready to back down. And several people are young. They don't have sympathy for any àwọn masses. Wọn ní any sympathy. Àwọn lèkìdí kẹ́wọ́ àwọn fídíò sẹ́yìn ṣó láti àwọn palliative yẹn. Mọ̀ pé no common problem Nigeria is hunger. Ebi ni. Ẹ̀dẹ̀ ló kún jẹ pamọ́. Tó wá ṣe pàtí o, àwọn pípò yìí tó wá ṣe pàtí àwọn tó wá fún àwọn ráìsì, àwọn ìjọba àwọn nǹkan bẹ́ẹ̀. Ẹ̀dẹ̀ wọn kékeré pa àwọn èèyàn, ẹ̀dẹ̀ lè pín ojú àwọn kìíní fún ẹ lọ kópa. Ọ̀sán kìí títà ìbá tó láti dìbò ẹ̀jẹ̀, wọ́n á gbọ́ 1,000, wọ́n á gbọ́ ẹ̀sán, wọ́n á gbọ́ àdára rẹ̀, á tún jáde, wọ́n á tún lọ dìbò. So the issue gan, ó start láti ọ̀dọ̀ àwọn èèyàn wa. And we need to, I need láti remove ara from this case, bẹ́ẹ̀ tí àsìkò bá tó. Ọlọ́mà. No, ẹ má jẹ́ ká máa attach everything mọ́ Ọlọ́run. We need to make our own, let's take steps, let's react, let's make our own strategy. Ẹ má fi everything lẹ́pẹ́ Ọlọ́run títà ìbá tó Ọlọ́run. No, nothing will happen that way. I just hope, our people will wake up as soon as possible, just like the people in diaspora. Lágbára Ọlọ́run, our people will wake up. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká wá sí UK, ó dà pé nọ́mbà yẹn ti ń pè directly sí. Ẹ káàbọ̀ sórí ètò ìyá wa. Àwa ni ẹ. À ń gbọ́ yín mọ̀. Number one, lórí àwọn èèyàn tó ń wò pé mo fẹ́ kẹ́mi náà sọ tèmi. This is not about just, this is about freedom. Onífìrò kó ní kankan ṣe pẹ̀lú ìjẹ́. A ní láti clear káwọn èèyàn dẹ̀ understand gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Whether you're a Muslim or Christian or àbáláyé, a lot of people ló wà láyé. Yàtọ̀ sẹ́ni táwọn ti ẹ̀ mọ̀ yìí. Ó sì no matter what nǹkan tó bá ń ṣe, téèyàn bá wà nìkan síbẹ̀ ò rọrùn. Definitely, ó yẹ kéèyàn lè mọ̀ pé yes, òun ní láti kúrò níbẹ̀. Àtijọ́ ìta ti bẹ̀rẹ̀ sí ní ṣe ádáadá lọ bí àwa yìí sí. Àwọn náà tún ti sọ fáwọn ọmọ wa pé ó máa dà. Àwọn ọmọ wa ti sọ fáwọn ọmọ wọn pé ó máa dà. Àwọn ọmọ tí wọn náà. So ìgbà wo ló wá tún fẹ́ dà? Ṣé bá ṣe máa bá lọ sí títí lélẹ̀? Ó yẹ ká dira wa o. Ṣé ní àdúgbò tẹ̀lé tí wá ní Ìbàdàn? Mi ò ní dárúkọ àdúgbò. Àgbọ́yé. 15 days ago lọ sí níná ti ṣẹ́jú. 15 days ago. Yeah, níná ti ṣẹ́jú. Àbẹ̀sẹ̀ Ọlọ́run. Iṣẹ́ pé bóyá wọ́n mú lọ wọ́n mú dé pé ó ṣẹ́jú bá 15 days ago ni. So generation náà ní. Ó ga o. So kò sí gbogbo ẹjọ́ tó lọ náà kí wọ́n láwọn èèyàn bí mo táwọn èèyàn sọ ó dẹ̀ mú àwọn pípọ̀ yìí ó dẹ̀ fún wọn ti bí wọn mọ́ ìyá àtòṣì. Torí I don't understand them because ẹ bá bẹ́ẹ̀ lómi sọ̀rọ̀ ju wẹ́ẹ̀ tó ṣe máa sọ̀rọ̀ ẹ̀yà bẹ́ẹ̀ lé ní pé kéèyàn la orí àwọn kì í kó reset ọpọlọ wọn. Because these people they are complaining every day, every time. But they don't want to have that. They don't want to go. So what is the problem? What is the solution? That's what I always ask them. If the solution is I don't understand the world. I don't understand them.
on a daily basis. Ta ló rántí ọmọ yìí náà tí wọ́n pa ọmọ tí mo fi ń wọ̀nyí young journalist wọ́n pa dànù ní last year wọ́n nítorí pé ó capture politician kan tó gbé bọ̀ dání wọ́n yìnbọn fún un náà wọ́n pa dànù ni wọ́n rán lọ sọ́run àpàpàǹdodo ẹ̀jẹ̀ ti pọ̀ jù tó ti ta sílẹ̀ nílùú yẹn. So what is going on? Only is it a cause to come from Nigeria? Only is it a cause? Only is not a cause. Nigeria is not a cause country. But the thing is, I want to one there. But we need to go. We don't have to go. Nigeria is not bẹ́ẹ̀ni kọ́ tẹ̀ jẹ́ kọ́ fún wa ní referendum kọ́ tẹ̀ jẹ́ ká tẹ́sítẹ̀ pé ṣé tòótọ́ ni àwọn èèyàn máa tẹ̀lé wa kọ́ fún wa ní referendum yẹn ká wá lọ ṣe full campaign ní gbogbo káàkiri without no disturbance. Ẹ ṣé gan ni thank you very much ẹ ṣé gan ni thank you very much. Mo ń gbọ́ yín. Thank you very much. Bẹ́ẹ̀ni. Definitely, ariwo ọjà ni bẹ́ẹ̀ni. No problem. Ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni, thank you very much. Lágbára Ọlọ́run. Inshallah, àmín Jésù. Lágbára Ọlọ́run. Àmín. Very soon, very soon. Ẹ ṣé gan ni. Thank you very much. I will. Mo kí gbogbo yín. Ẹ jẹ́ ká gbọ́ ohun yẹn tó jáde ọmọ tí mo fẹ́ gbọ́ fídíò ẹ̀ ọ́dún ẹ̀ lélẹ̀ nísìnyí. Last year, ta ló rántí bọ́ọ̀ yìí? Ẹ mọ̀ iye àwọn tó ń padà nù dànù. Ta ló rántí ẹ̀? Ẹ jẹ́ gbójú ẹ̀ dáadáa dáadáa kí n increase ẹ̀. Ta ló rántí ẹ̀? Ẹ ṣe sùúrù ẹ̀ tẹ́ bá fẹ́ pè wá. Ta ló rántí bọ́ọ̀ yìí? Onífádé pẹ̀lú mi. Ta ló rántí ẹ̀ ní last year? He was also killed by that contraction called Nigeria. Wọ́n pa ni. Àkọ́kọ́ ní à ń wa nígbà kan. Tọ́wọ́ iná ti ń wáyàn Nàìjíríà. Ẹ jẹ́ ya gba kámú. Àkọ́kọ́ ní à ń wa ni. Later on, lọ́wọ́ lọ rí bọ́ọ̀dì ẹ̀ níbì kan. Just like ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọkùnrin lélẹ́yìí ọmọ Yorùbá ní obìnrin lélẹ́yìí ẹ wo bó ṣe sin Jùmọ̀kẹ́. No respect, no dignity. Lagos State ojú ògbà yín tì ẹ wo bó ṣe sin ọmọ yẹn wọ́n ṣáà sin bákabàká ẹ̀rù ọ̀la ẹ̀yìn òru ọjọ́ ọ̀la. Wọ́n ti pa àwọn fámìlì ẹ̀ ni mo bá sọ̀rọ̀ ní last year nígbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Wọ́n ti pa last year Onífádé pẹ̀lú mi bẹ́ẹ̀ bá lọ béèrè pé bọ́lá bá kéèsì ẹ̀ dé nísìnyí wọ́n ti sweep ẹ̀ gbogbo béèrè tèmi ń béèrè yẹn wọ́n ti pa. Látàbàtíọ̀ Ìkòròdú ló gbé òkú yẹn lọ Ìkòròdú ló ti lọ gba bọ́dì ẹ̀. Àwọn gọ́ọ̀mẹ̀ntì wicked ẹ wo abiyamọ bó ṣe ń sunkún. Ṣé ń gbọ́? Justice náà làwọn èèyàn ń wá lójoojúmọ́ bọ̀ kò sí justice. Hello? Ẹ má bínú gbogbo ẹ̀yin 9799719 gbogbo nọ́mbà yẹn is sometimes very difficult. A very good evening and welcome to this very sad breaking news. Àwọn tí wọ́n jẹ́ ẹni tó mọ arákùnrin tí ẹ̀ ń wò. This was last year. Àwọn tó bá ti bàṣẹ ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ wo ohun tó ṣẹlẹ̀ ní Mọdákẹ́kẹ́ lánàá ní Ifẹ̀. Ẹ rántí pé
a post picture. Àní àkọ́kọ́ ń wa ni ẹni bá wa rí. Àṣọ ti pàdánù gbogbo táwọn náà ń wá yẹn. Onífádé pẹ̀lú mi. Last year, no justice till now. Ìjókòó ni mo wà lálẹ́ yìí ni wọ́n pè láti ìlú Èkó tí wọ́n ní. Yeah, he was killed at Yanopaja and they took the body to Ikorodu. Wọ́n mà ti pa pẹ̀lú mi. This was last year. Kí ló ṣẹlẹ̀ gangan? Wọ́n ní young journalist, nígbà tí just like what I started here in UK. Ọ̀dọ́mọdé tẹ̀ ń wò yìí. Media man ni. Can you hear that? Ó ń bá Boa TV ṣiṣẹ́. Abattoir ló lọ láti lọ rìpọ́tì nígbà tí àwọn tí wọ́n já palliative. Gbogbo ọ̀rọ̀ palliative náà ló lọ́ fi pamọ́ yìí. Lọ síbẹ̀ láti lọ record. Níbi tó ti lọ record ṣá ni ó bá ikú tí. Ikú gbóná ló bá pàdé. Wọ́n wá pa wọ́n gbé òkú ẹ̀ wọ́n gbé kúrò láti abattoir wọ́n rú lọ sí Ìkòròdú. Can you imagine? Wọ́n ní lọ́wọ́lọ́wọ́ Inspector General of Police ó wà wẹ́ẹ̀ nípa ikú ọmọ yìí. Just like bó ṣe pa Jùmọ̀kẹ́. Wọ́n ní Lagos State Governor Babájídé Sanwó-Olú. Bí wọ́n ṣe pa Jùmọ̀kẹ́ ni ẹ̀ ń rí òkú ẹ̀ níwà nílẹ̀ lẹ́yìn wọ́n ti sí lánàá. Ẹ wo àwòrán ẹ̀ níwájú àmọ́ wọ́n ní wọ́n fi bo ikú yẹn mọ́lẹ̀. Wọ́n ti bò mọ́lẹ̀ bá ṣe ń sọ̀rọ̀ báyìí because nobody has been given any update about what happened, the outcome of the investigation, who has been punished, who has been captured, tani wọ́n ti mú, tani wọ́n ti punish for the death of Onífádé Pẹ̀lúmi. Now the question is, you see all these young Nigerians calling themselves Nigerians. Do you have to wait until you are the next victim? Are you waiting until you become the next victim, either from the brutality from the police or the, or LASMA or the road network that is killing you, or the armed robber that took place right inside Lagos? Níjẹta, WhatsApp mi ò ṣe lórí laptop ni, mo fẹ́ gbé àwọn fídíò tí Mọdákẹ́kẹ́ yẹn because I dey post àwọn fáyẹn sórí Facebook àti YouTube, but I can bring it out here for us to say briefly. Ẹ jẹ́ ká padà sí ọ̀dọ̀ bàbá wa tí ọ̀hún náà fi bá wa dá sétò. Ó mà tọjọ́ mẹ́ta kẹ́ ẹnjìníà. Ó dà ń pẹ́ ti gba contract. Wọ́n dẹ̀ ti wá pè padà. Bí wọ́n ti gba contract lọ́wọ́ Real Network because he's somebody that always contributes, and I have not heard from him. Àbí èmi ni mò ń miss yín up ni. Kí ló dé? Ṣé hello? Ẹ pè mí direct, ẹ má pè WhatsApp ẹ̀yin tẹ́ wà London. Wàhálà WhatsApp yẹn ẹ mọ̀ pé phone mi with about over 5,400 unread messages àti kàkàkàkàkàkàkà bá ṣe ń kà ló ń grow sí over 300 WhatsApp group, so it makes the phone very heavy, so and that's why when people call it kind of disconnect. Bàbá mi Adéwọlé ẹ pè direct instead of WhatsApp, ẹ pè direct, ó máa wà better. Now ìbéèrè tí mo wá ń bi ẹ̀yin ọmọ Nigerian, ìwọ tó ń wò mí lórí Instagram, ìwọ tó ń wò mí lórí Twitter, ìwọ tó ń wò mí lórí Twitch, ìwọ tó máa wò nínú àwọn mídíà míì tó máa ń relate ètò mi, ṣé ó dìgbà tí àwọn parent ẹ bá sunkún tiẹ̀ náà ni? Nítorí pé wọ́n ti ń sunkún Jùmọ̀kẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, kò sí iye owó tẹ́ fẹ́ gbé fún wọn kó lè dàbí ẹ̀mí tó sọnù, kò sí iye owó tẹ́ fẹ́ gbé fún àwọn family dáàtọ̀ bá tẹ̀rọ owó fún àwọn family Onífádé Pẹ̀lúmi tó pa ní last year. Last year he was killed just doing what he loved to do, just the same way tèmi náà ń ṣiṣẹ́ ní London tí mò ń káàkiri as a journalist kọ́ wá yánká mi, tó bá yẹ kó ti yánká mi ni láti bí abi 2 decades, ṣé èmi á lè jókòó ní sìnmà lè máa bá yín sọ̀rọ̀? So àwọn olówó á sọ pé ẹ jẹ́ ká keep one Nigeria, àwọn olò ń tọ́jú Nàìjíríà yẹn fún gan, àwọn owó, nítorí pé a ti rí nísìn pé wicked ẹni sọ nínú bíbá tẹ bá gbọ́ díò yẹn ẹ jẹ́ kí n release audio bíbá. Wickedness of the government. Tẹ́ǹgbọ́. Wickedness of the government. Tẹ́ǹgbọ́. Wickedness of the government. Wickedness of the government. Ọ̀ṣun Ankara in Iléṣà. Ọ̀ṣun ò ń ṣe ilẹ̀ Ìgbò. Ọ̀ṣun ò kì í ṣe ilẹ̀ Haúsá. Ọ̀ṣun is in Yorùbá land. Yorùbá land ní Ọ̀ṣun. Hello bàbá wa. Mo ní sẹ́yìn àti Real Network ẹ ti gba contract tuntun nítorí pé ó dà ń pẹ́ busy lẹ́nujọ́ mẹ́ta. Mo tẹ̀ rí break light yìí.
I can imagine. A ṣe é ṣe fún wa. Ẹ bá wa dá sétò náà. Àlàáfíà nìyẹn kúkú ti rí bẹ́ẹ̀. Mo fẹ́ ṣàdúrà pé Ọlọ́run á máa san ilé tán rẹ̀. Ọlọ́run ti san ilé tán rẹ̀. Jẹ́rí tí orí ẹ̀yẹ bá dé ọmọ ìdí ìṣàwádìí. Jẹ́rí iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe ìfàt Ọlọ́run nìkan ìfàt ó mú ìgbà àkókò yìí tán. Ẹ ṣe gan ni sá. Ṣé rí ìgbà ìkíní wa ìmọ̀ ń tó kún gbà ló máa ń fọ́ mi lórí pé ṣé ojú ìmọ̀ wọn yàn pọ̀ ṣé wọn ò rí dimension ti Nàìjíríà gbà ẹ̀. Because mi ò kò yé mi báwo ni ọmọ Yorùbá. Is this the government we vote for? Fún ìlànà pé ká má kú Yorùbá má kú ohun èpo ìdá wa. Òun gbọ́ chairman local government ẹni wọ́n nà yẹn. Ṣé rí nítorí Yorùbá ni wá nítorí ojú owó ń ta wá lára mo fẹ́ ní ó yẹ kó pa á dànù síbẹ̀. Ṣùgbọ́n wọn lọ àwọn kọ́ ló ń pàbọ̀dé tó lọ́ọ́ lọ ń ṣe politics òṣì. Politics àmàlà. Politics àmàlà. Wọ́n sọ fẹ́ nìkan ẹ̀mí àti ẹnìkan wà níbi kan ní last week. Wọ́n sọ pé Tinubu lẹ́kọ̀ọ́. Wọ́n wá pè bọ̀bọ̀ ẹ̀ jókòó. Ọlọ́run dẹ̀ fún mi ṣó kàn bí ìtẹ̀kọ́ tó kúrò bẹ̀. Mo ní gbogbo owó tí Tinubu ń gbà as loan as tax lẹ́kọ̀ọ́ èlò ló jẹ́. Ó ní wọ́n ń gba between 40 billion to 50 billion. Èlò là ń pa ní wọ́ọ̀f. 6 to 7 trillion là ń gba ní wọ́ọ̀f lọ́dọọdún. Àwọn Fúlàní ń kó yẹn lọ sábùjá. Wọ́n tún wá ń sìn pé nínú àpapọ̀ ní highest local government ní money making ní Nàìjíríà wọ́n lè estimate pé within the next 10 to 20 years ìbẹ̀jù lẹ́kí ló máa jẹ́. Wọ́n ti gbélé Dangote lọ́yọ́. Wọ́n wá tún commissioner of waterfront infrastructure lẹ́kọ̀ọ́ wọ́n fi Fúlàní ṣe. Bẹ́ẹ̀ni ọmọ Katsina ni bọ̀bọ̀ ẹ̀ mo ti ṣe program lé lórí ní last year. Èyí wá ń jà fún owó kéékèèké ẹ̀ ń jà fún 40-50 billion àwọn ń kó 6 trillion lọ. Ṣé orí Yorùbá ti dàrú pátápátá? Ọ̀gá ọmọ akẹ́wìà ohun ọmọ gbogbo eléyìí kílẹ̀ find out fún because this person is the master of the global ó dẹ̀ wà successful. Mo wá ń sọ fún wọn pé ẹjọ́ tó lọ lọ́wọ́ nǹkan tá à ń jà fún rí náà. Ẹ bá máa sọ fún wọn pé ká má kúrò ẹ má bẹ̀rẹ̀ pé kí ló ń ka fi ń sọ bẹ́ẹ̀. So ká lè ṣàlàyé fúnra wa. Ká lè ṣàlàyé fúnra wa because a lot of people understand nǹkan tá à ń sọ. Ó lè tí wọ́n sọ fún bàbá ẹ̀ pé wọ́n nílò kùn náà nígbà tí Buhari wọlé second term ó ń sọ fún ipe kẹfọ́ òun nílẹ̀ ipe òun fẹ́ fi ṣe orúgá ẹ̀jọ̀ ọlọ́bìnrin pé kí ló ṣẹlẹ̀ ń Kaduna. In the 80s wọ́n ṣe bẹ̀rẹ̀ ilẹ̀ ńlá Kaduna ní 30,000 acres nọ́mbà. Nísìnyí they have over 100,000 wọ́n ti di gómìnà wọ́n ti di emir wọ́n ti gbá ogun ẹ̀. Ṣé nǹkan méjì lásán tó kọ Yorùbá bá gbọ́ kó tó ń sọ pé kó jà for the future of your next generation ni. Gbogbo ẹ̀ wá dákẹ́. How can we sort it out? We are not fighting for ourselves, we are fighting for the future of our generation. We forgot to put enough inside this. Thank you very much, Baba mi tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ. So how you gonna sort it out? Because we should have put it through before we. I didn't realize yesterday. Yeah, you didn't even tell me as well. I didn't think of it. How do we sort it? How do we rectify it? Yeah, it's in there now. Sort it out. Hello. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ ra sà. Ẹ bá mi mute the background tẹ́ fi ń gbọ́ mi yẹn pátápátá sà. Ẹ mute yẹn completely so that there will not be interference. Ẹ lè máa wo screen yẹn bọ̀ ká kọ́ máa sọ̀rọ̀ lórí phone. A máa gbọ́ra wa, àwọn èèyàn dẹ̀ máa gbọ́ yín. Torí mo fẹ́ gbọ́ nǹkan tẹ́ fi bá mi sọ láàárọ̀ lọ́sàn-án yìí láti bíbá ẹ̀. Gbogbo ẹ gbọ́ ayẹ sà dáadé. Àwa ni ẹ sà. Ẹ bá mi gbóhùn yẹn sókè díẹ̀ ẹ ṣí gan sà. Ó bẹ́tà gbá ẹ̀ gan sà. Can you declare this as well for me? Okay. Ẹ bá wa ṣí wo sà. Onífádé ẹ̀yẹ pẹ̀lú mi ní last year bẹ́ẹ̀ ni sà.
àwọn G49 àwọn 49 tó kó lọ mo rántí. Oh yeah, Lekki massacre bẹ́ẹ̀ ni Lekki massacre. Òtótó ọ̀rọ̀. For paying sake. Kọ́kọ́ pa for paying sake. So kí wá ní solution báyìí bàbá mi? Solution ni tọrọ ò bá dojú ẹ̀ lè wá kó máa pa ìwòsàn ìwọ̀n tó máa ṣẹlẹ̀. Ṣé revolution ni ló máa wọlé ni àbí self determination? Tí mo fẹ́ ká máa sọ nìyẹn ká má fi sábẹ́ àwọn. Àkọ́kọ́ wọ́n ti ti politics ní divide wa ṣe understand. Tá a bá lè even ká má lè ọ̀tá wa kọ́kọ́ unite ní region wa àti tí kọ́kọ́ ní 50% ṣe understand. Tọ́rọ̀ bá dojú ẹni tí lọ́ máa protest gbèjé sàmì tó níbọn wọ́n máa pa ní dàrú náà. Wọ́n ti dẹ́rù bà wọ́n ẹ̀wọ̀n tó ṣe Lẹ́kì ẹ̀. Ti Lẹ́kì yẹn lágbára. Ti Lẹ́kì yẹn ní agbára. Mo tẹ̀ ń try láti wá picture ti Lẹ́kì yẹn. Bẹ̀ ṣe ń sọ̀rọ̀ nísìn mo wá ti Lẹ́kì yẹn. Ti Lẹ́kì yẹn ó traumatize èèyàn. Kò ń ṣe kékeré àfẹ́ tó bá lẹ́rùn lára. Ti gba right yẹn kúrò lọ́wọ́ wọn. Má ṣe. Ọ̀dà. Ọ̀rọ̀ yẹn ti kọjá protest. Ọ̀dà. Okay. Nípa sàárà. Nípa sàárà. Ọ̀dà. Ọ̀dà. Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni bàbá wa. Thanks very much. Ẹ rí pé àwọn àwòrán tí mò ń fi sórí screen, I just want us to remember that these are the innocent young Nigerians, so to call, because young ni wọ́n. Gbogbo àwọn òkú tí mò ń gbé jáde ó tún nìkan tí mo tún wá mo ò rí ti EndSARS yẹn, but tí bá kọ̀ lọ sórí kíní I can pick that up. But ní tí mo fẹ́ fàyọ́ bẹ̀ ni pé ṣé bí a ṣe máa deceive ara wa tí a ní ṣe nǹkan kan lé lórí nì, ta ló rántí eléyìí? Ó rà pé gbogbo eléyìí was during the EndSARS. If you care enough for the living, make a little space. EndSARS lélẹ̀. EndSARS. Heal the world. EndSARS lélẹ̀ yẹ mo rántí lé sí. Make it a better place. Orin tó wà níbẹ̀ because YouTube will like àwọn orin bẹ́yìn tá a bá ti ń lò. This is EndSARS. Ta ló rántí? This is EndSARS. Ẹ má bínú ẹ̀yin tẹ́ ń rí àwọn image yẹn, there are some there that are also a little bit ẹ̀ tó bá lọ́mọ kékeré níbẹ̀ ẹ jọ̀ọ́. This is EndSARS. EndSARS gangan lẹ́ ń wò níwájú yìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní EndSARS. Hello caller. Hello. Ẹ káàbọ̀ sórí ètò sáà. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ rà sá. Adé ló sọ̀rọ̀. À ń gbọ́ yín bàbá wa. Ẹ káàbọ̀ sá. Ẹ jọ̀ọ́ ní kọ̀rọ̀ sí mi fẹ́ sọ àdúrà wa ní pé gbogbo ìgbésẹ̀ tá ń gbé lórí Oòduà nation yìí Ọlọ́run á jẹ́ kó lórí sí rere o. Lágbára Ọlọ́run sá. Adé máa gbà, Adé ti gbà lágbára Olúwa. Lágbára Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nǹkan ní nǹkan fẹ́ jẹ́ ká take note.
mo ń gbọ́ yín sà. lórí ọ̀rọ̀ bàbá wa Ọbásanjọ́. ok ẹ go ahead ìyẹn la ṣe ń pè ní open platform. tá a bá gbọ́ lórí history tó ti kọjá àwọn nǹkan tó ti kọjá táwọn bàbá wa ṣe nípa ọ̀rọ̀ Awólọ́wọ̀ Ọbásanjọ́ tó ń gbà yẹn ní the best candidate may not win the election. And Awólọ́wọ̀ lose out. Lórí ọ̀rọ̀ MK Abiola wọ́n tó ń gbà náà wọ́n ní pé Abiola is not a messiah. And it's not going anywhere. Wọ́n dẹ̀ jẹ́ kó lọ ẹbí kankan. Bàbá yẹn náà kò débi tó fẹ́ dé. Nígbà tí àwọn Abacha tó wà ń bẹ̀ tọ́rọ̀ pé Abacha máa gbé ìjọba fún Abiola, Ọbásanjọ́ tún sọ sókè ó ní wípé if you hand over for him, I will not support him. Ìyẹn tún lọ. Later nípa ọ̀rọ̀ Charles Taylor ti Liberia. Ọbásanjọ́ ló la mú Charles Taylor láti Liberia wá sí Nàìjíríà. At the end, òun ló tún hand over fún àwọn FBI. Pàtórí kan gbé lọ sí World Court. Nípa ọ̀rọ̀ bàbá Ọbásanjọ́ sọ̀rọ̀ kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sọ wípé nobody can buy his conscience. Mo believe pé àwọn kan là bá wọn pé bàbá ibi tí à ń lọ lórí ọ̀rọ̀ àgbáyé lórí ọ̀rọ̀ ọmọ Odùduwà yìí. Ó yẹ kẹ́ ẹ tún ọ̀rọ̀ yìí rò. Bóyá torí ẹ̀ lọ́jọ́ pé I will not sell my conscience. Because bàbá yìí èmi fẹ́ kí gbogbo wa mọ̀ pé nǹkan tó tún wà lọ́kàn bàbá yìí kò sẹ́ni tó lè fi padà sí bàbá yìí má ti lọ. Babangida ìgbà tó ń ṣe interview lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó ti sọ wípé ó ní Ọbásanjọ́ nìkan tó lòun plọ́ọ̀tì nítorí pé òun ló stand for one Nigeria. Kẹ́rí gbogbo nǹkan tí bàbá wa Ọbásanjọ́ ṣe mo kọ́kọ́ lọ sí Benin ọlọ́ba àwọn ọba náà jíkọ́ lọ́jàwó. Èmi fẹ́ kí gbogbo wa ká understand wípé bàbá Ọbásanjọ́ anything tó bá ṣe ní Benin ó máa là fún àwọn moderners ní feedback. Don't let us cross this man. Whatever it may be. Because ó ti wà ní system, ó ti wà ní life bàbá yìí kò lè change ẹ̀ kò tẹ́ tó lè change wọn. Ọ̀rọ̀ tí bàbá Ọbásanjọ́ sábà ń wò wọ́n pé sábà ti pé káwọn bàbá wa bá dá sí tó bá dá sí nǹkan mi ló wà ní bàbá wa Ọbásanjọ́. Because tí anything bá ṣẹlẹ̀ fún ọmọ Odùduwà tí ó bá di pé Buhari ò fún ní face tó bá tó Buhari fún bàbá Ọbásanjọ́ ní face kó ló máa wá sọ̀rọ̀ ìjọba báwo òun ló máa sọ nǹkan tó máa fi kọ́ńkọ́ àyùbá igi fún Buhari. Tẹ̀lé ìpè Buhari ò fún face kó hàn ọ̀dẹ̀ máa lọ sí asọ̀rọ̀ bí wọ́n ṣe lọ sí ìgbàgbé Jonathan kó tó di pa àwọn Jonathan ọ̀hún rẹ̀ mọ́. Èmi fẹ́ kí ọmọ Nàìjíríà whatever they be anything tí bàbá Ọbásanjọ́ bá ń sọ ẹ jẹ́ ká wò lẹ́ẹ̀mejì o because bàbá yẹn is ready ó dẹ̀ ti sọ pé àbí tóun bá kú ní Nàìjíríà máa ń tó máa gbé. Kódà ẹ ṣe gan ni bàbá wa and that's why I love the contribution of our viewers. Bí bàbá wa ṣe gbé ọ̀rọ̀ yẹn kalẹ̀ nítorí pé gbogbo wa la ní bá ṣe máa gbé ọ̀rọ̀ kalẹ̀ wọ́n dẹ̀ ní ẹni máa sọ àtẹni máa gbọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni mo rí ń bẹ̀rọ̀ bàbá wa Fatai láti US ẹ tún pè padà kí a tó máa sọ pé a máa gbé tó yẹn wá sí ẹ má bínú gbogbo ẹni tẹ́ wà ní +971 +90 I don't know why it's not coming through kò ṣe pé àfẹ́ gbé kọ́ọ̀lù yín bọ̀ fún ìdí kan àdí kejì kò wọlé náà ni and sometimes bí ṣe máa ń sọ pé gbogbo àwọn tó ń gbé ní Arab countries wọ́n like WhatsApp call because wọ́n bìnrin pé ó wà encrypted pé ọ̀rẹ́ fẹ́ kẹ́ gbọ́ intanten sọ pẹ̀lú ẹnìkan ìyẹn ni wọ́n ṣe ń jẹ́ kí ó wọlé lọ títí ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Fatai ẹgbẹ́ òsókè o. à ń gbọ́ yín sà ètò nìyẹn no going back. ẹgbẹ́ Ọlọ́run àmín àmín. Okay. Secondus bẹ́ẹ̀ ni mo rí.
Hello. À ń gbọ́ yín. Hello. À ń gbọ́ yín bàbá. Ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín. Bàbá kan ní wọ́n ti jẹ dòdò. Ẹ̀rọ ò lè rán òdodo. Àwọn ọmọ ti lẹ́kọ̀ọ́ lérù. Wẹ́pà àwọn lọ́dẹ̀nà kan wọ́n ti hó ègé èsì wọn. Tí o fẹ́ bá tọ́ fóun sọ ẹ lónìí. Ọmọ gbogbo síkìtì ẹ̀kọ́ nípa wọn ẹ̀ wà surprise. Ṣé operation fitness ìṣọ̀lá fẹ́ sọ ni? Hello. Mo ń gbọ́ yín, mo fi interfere ni mo ń gbọ́ yín. So wọ́n ti lẹ́bọ lérù. So kò sí nǹkan tó lè sọ mọ́. Àwọn gbogbo ní nǹkan tó lè hó against wọn. Ẹ má gbàgbé ẹ rántí issue odi ọjọ́ sí. Odi njọ́ sí. Ẹ rántí. Mo rántí, yeah. So àwọn náà ti ṣe nǹkan ṣèbí civil gidi wọn gbọ́dọ̀ lọ clear àwọn ará odi. So àwọn kan ti lẹ́bọ lẹ́rù. Ẹni tí tó bá sọ nípa Yorùbá nation wọ́n dì sí ara wọn ni Ọlọ́run adé aṣọ dì wọ́n lágbára Ọlọ́run. Àmín lágbára Ọlọ́run. So ìyẹn mo fẹ́ ká mọ̀. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ó dáwọ́ bàbá mi Fatai. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti láǹfààní àní rí jù báyìí lọ ní ọ̀sán yìí. Ẹ tó darapọ̀ mọ́ mi nígbà tí a bá tún láǹfààní àti tó padà wá ní ìgbà tá a bá wá yẹn ẹni bá tún ráyè pé ẹ bá wa dá sí i. Gbogbo àwòrán tí mo fi ń wọ̀n yìí ẹ jẹ́ ká lọ sí ti jọ́ọ̀sì yìí ká gbọ́n tí wọ́n sọ kó tó di pé àgbétò yẹn wálẹ̀. This is a palliative they promise they are bringing. This is Plateau State Jos. Today's date is 24th of October. This is what is happening in Jos City. This is what is happening in Jos City. This is Jos City. You can see the masses. Everybody wants to get food to eat. What a government! What a government! Look how people are struggling. People are struggling to have food. Look at people. Look at, okay, let's look at the hold up. Just take a look at the hold up at Plateau State today. No way entrance. No way out. Look at the hold up. Okay. And now, as you remember all that, we will also remember the Black Tuesday, the 20th of October 2020, where more than 100 innocent Nigerians were slaughtered, killed by the Nigerian government, Lagos State government, and the military. Till date, no one has been found guilty of the death of these innocent young Nigerians. Also, Tolulope Arotile, we do not know where the update of the case of Tolulope Arotile as we speak right now. No justice for the family of Tolulope Arotile. At the bottom, you will also notice the young girl. Again, is a kind of a crime that happened on a daily basis in Nigeria. Injustice. I think that was a case of, relationship. But again, it shows, the country that is not working. And if you go on the top, you will also notice that is the late Jumoke Oyeleke that was killed again by the Nigerian government and the Nigerian police. And I'm sure Jide Sanwo-Olu, your governor, knew that the police will be coming out to attack us on a peaceful rally on the 3rd of July. Because if he has given them notice that they must not go out, ṣebí agbérally yẹn lọ sí gbogbo other state tí Lagos ṣe wá yàtọ̀. Kí ló dé tí ti Lagos tó yàtọ̀? Kí ni nǹkan tó yàtọ̀ ní ti Lagos? So, òkú ọmọ tó pa ní gbogbo rally tá lọ pátápátá nígbà tá ń gbé peaceful rally wá káàkiri. Kò síbi tí èèyàn kankan ti kú, kò síbi tẹ́mi kankan ti sọnù. Àfìgbà tá dé kò, òun ni wọ́n pa ọmọ wa Jùmọ̀kẹ́ Oyèlékè kọ́lọ̀ ń tẹ́sáfẹ́fẹ́ rẹ̀. Òkú ẹ̀ òun lọ gbé sínú àmọ̀ bíi black bag ni bíi sáàkì ni. No respect even for the dead body. Lọ́wọ́ ìsàlẹ̀ ẹ rí i pé àwọn ti Kòròdú. Ẹ jẹ́ ká release audio tiwọn náà ká tó di pa máa lọ.
This is Ikodu Palliative. Ikodu in Let's Obey's house. This is Ikodu SOB house. This is Ikodu Palliative. This government, our government are wicked. And the same government is now telling you to come and go for 2023 election. And I hope everybody that was in that COVID issue, then one jet eti John Jayan tó bá nísìn ẹ ti gbàgbé. Wọ́n tún máa pè yín nísìn ẹ máa gbọ́n máa bẹ̀rẹ̀ sí lùlù gbìgì gbàgà gbogbo gbìgì. Election campaign ó ti fẹ́ dé. Ibẹ̀lẹ̀ ẹlòmíì ti fẹ́ dolówó, ẹlòmíì fẹ́ gba mọ́tò, ẹlòmíì kan ṣàbáwọn ẹ̀rọ ọlọ́ta ló ń wá, ẹ̀rọ ọlọ́ta gbogbo tó wá láyé ẹ̀rọ ọlọ́ta, ẹlòmíì ọ̀kadà ló jẹ́ lógún tí politician bá ṣàti gbọ́ ọ̀kadà fún ẹ. Bọ̀ ó ti gbàgbé pé ìjọ́ tó bá la orí mọ́lẹ̀ lórí títì kò sẹ́ni tó máa tọ́jú ẹ. Ẹlòmíì nísìn owó ni kó ṣà fún owó ẹlòmíì visa ni kó ṣà fún kó ṣà lọ lóyìnbó. Àwọn tó lè máa fún ní visa láàrin wọn yẹn àwọn tó máa pààyàn nìyẹn. I'm sure àwọn ẹ̀gbọ́n wa kọ̀ọ̀kan náà tó bá wọn ṣiṣẹ́ tó ti repent tó wà labroad nísìn tó bá ń gbọ́ program mi wọ́n mọ̀ tí mò ń sọ. Nítorí púpọ̀ nù àwọn tó bá ń lóyàn tó bá ń pààyàn tó bá ṣe iṣẹ́ ibi yẹn tán wọ́n máa ń gbé wọn travel out. Politician mọ bó ṣe máa get visa fún wọn. Á dẹ̀ fi wọn síbì kan for 1 year. After 1 year ẹni ẹ máa solve problem rẹ̀ out níbẹ̀. Torí pé visa ò guarantee immigration status tó bá dé ìlú tó ń lọ. Bọ̀ lóòótọ́ wàá yí padà. Àti láwọn tó pè wá lórí ètò lẹ́yìn tó ní àbá politician ṣiṣẹ́ but later ta dé abroad la realize pé wọ́n ń lò wá ni. So ìwọ tó fẹ́ gbé ìbọn fún nísìn tó ń wò mí ìwọ kọ́ ni mo ní problem pẹ̀lú because o mọ tó ń ṣe ni. The same ìbọn yẹn o fẹ́ fi pa ọmọ Yorùbá ẹgbẹ́ fún politician. Ìjẹ́ wọ́n mọ̀ pé tó bá ti pa politician tún wẹ́ lómi tó máa pàwọ́ bó ṣe ń ṣe nìyẹn. Sọ̀rí ẹni tí wọ́n fẹ́ pa yẹn politician tuntun ń ṣe ètò míì bó ṣe máa mú wọn kúrò. Ìyẹn lẹ ṣe máa ń di pé tẹ bá jáde níta tó bá jẹ́ pé tí ó fẹ́ pa wọ́n yẹn bóyá wọ́n ní àjẹsára tó pọ̀ dáadáa for whatever reason ó ti jàmàlà tewédú kò wá wọlé ó wá lọ pàdé nìyẹn bí á níbi tó Obesere ti ń ṣe patí àbí Pasuma ẹ wá pa aláyé ìlélẹ̀ ẹ̀kọ́ tún gbàgbàgbàgbà àní ọmọ ṣe sùúrù náà wọ́n rán mi iṣẹ́ yẹn ni ta ló rán iṣẹ́. Àwa sọ fún ẹ pé the same politician tó ní kí wọ́n lọ eliminate èèyàn kan why kí ló dé kí lè ṣe yẹn fún èèyàn ọmọ káàárọ̀ òjìrì nídìí gbogbo yẹn lásìkò táwa yìí bá ṣe fẹ́ ṣe 2023 nídìí láti kọjú ìbọn sáwọn ọmọ tó ń sọ Yorùbá nation torí pé wọ́n torí má bínú ọmọ tó ń ṣe Yorùbá nation má lọ attack family ẹ̀ mọ́nu lé má lọ ṣe jàǹbá fún wọn gbàǹtí mò ń sọ fún ẹ pàtì ni torí tá a bá gba Yorùbá nation torí Yorùbá tó wo yẹn ilẹ̀ Yorùbá yẹn ó kéré ní gbogbo ta lè ṣe tó jẹ́ pé ìwọ náà máa rí tiẹ̀ ṣe níbẹ̀. Má jẹ́ kí politician tún lù ẹ́ fún 10 million pé tó bá parí iṣẹ́ yẹn máa fún 5. Sórí bọ̀bọ̀ yẹn òun ni coordinator wọn ní Ọ̀ṣun state ẹ bá mi lọ yanjú ẹ̀ kúrò òun ni coordinator wọn ní Kwara òun ló ń jẹ́ media wọn òun ló ń bá wọn sọ̀rọ̀ tẹ́ bá ti mú ẹ mú kúrò lọ́nà. Sórí gbogbo kíní yẹn kò lè má tún ronú síbẹ̀ má wàá ṣe gbogbo jàǹbá yẹn tán sórí jẹ́ sọ fún ẹ tó bá pààyàn tó wá lọ sí ọ̀dọ̀ Jésù ọ̀dọ̀ Muhammed kò lè work kò ní wọ́ọ̀kì fún ẹ kò ní jẹ́ fún ẹ tó bá pa èèyàn nínú pé à ń ṣe Yorùbá nation ó wá mú ọmọ Yorùbá ó pa ìwọ wá ní olórí pen kò ní jẹ́ fún ẹ ni mo sọ pásítọ̀ tó bá gbàdúrà fún ẹ kò ní wọlé àfáà tó bá gbàdúrà fún ẹ kò ní wọlé ni mo sọ gbogbo babaláwo tó bá lọ bá kò ní ṣiṣẹ́ fún ẹ nítorí pé à ní sínú bẹ́ẹ̀ bá fẹ́ ṣe politics tí ẹ ṣe politics àmàlà tẹ́ ẹ ń ṣe ẹ fẹ́ àwa sílẹ̀ ẹ má threaten àwọn ọmọ tó wà nílé má lọ ṣe jàǹbá fún ọmọ kankan tó ń ṣe Yorùbá nation má jẹ́ kí politician lù ẹ́ tó bá wá lù ẹ́ ó wá ní lẹ́yìn ìgbà tó ti pa tán ó wá ní o repent kò ní jẹ́ fún ẹ o kò ní jẹ́ fún ẹ ni mo sọ kò ní jẹ́ fún ẹ ni mo sọ nítorí pé ẹ̀mí tó mú lọ yẹn bí ìwọ tó lọ pa ọmọ tó ń wò yìí pẹ̀lú mi ó yìnbọn fi pa ìwọ tó pa Jùmọ̀kẹ́ ọlọ́pàá yẹn kò ní jẹ́ fún ẹ ó bá lọ pa ẹran rẹpẹtẹ torí kó máa fi ṣe sàárà ó kàn ń ṣe sàárà pọ̀ fọ́ọ̀nù ni kò ní wọlé nítorí pé òkú tó pa yẹn àwa ta wá fún rally ní intention láti yìnbọn láti pa ẹ̀yìn ọlọ́pàá nítorí pé gbogbo wa ní Chief Sunday Igboho máa ń sọ pé you must not attack any Yorùbá policeman or Nigeria police gbogbo wa ni bàbá yẹn máa ń sọ gbogbo àwọn ọmọ ẹ̀ dẹ̀ take that
decision lórí nǹkan tí Chief Sunday Igboho sọ àti gbogbo tá a bá ń sọ fún wọn tó bá ti ń jáde lọ pé ẹ gbọ́dọ̀ attack ọlọ́pàá kankan, ẹ gbọ́dọ̀ ní even a press statement I release it at some point. But now ìwọ tí wàá ń gbèrò pẹ̀lú àwọn politician ẹ ti ń jókòó sínú ilé níbi tẹ́ ti ń mu whisky tọ́bìnrin jókòó sí ẹ nígbà àyà ó wá ní èmi ni máa yanjú ẹ filẹ̀ fẹ́ mi mo mọ ibi tó ń gbé wò ó já sọ fún ẹ gba owó lọ́wọ́ wọn tó bá gbọ́ owó yẹn tètè ya lọ sí ìlú kan kò kúrò náà kúrò nílé tó bá dẹ̀ mọ̀ pé ò ní gba owó sọ fún wọn pé ò lè ṣe é òtítọ́ là ń sọ fún yín o torí pé àwọn tó nílẹ̀ ìjà tá à ń jà yìí spiritual ló pọ̀ jù bẹ́ẹ̀ o spiritual fight máa rò pé o ṣe o mú jẹ ẹ máa ṣe máa mú jẹ ẹ tí bá wà mú jẹ tán ẹ máa tọrọ astagafuru láì astagafuru kankan ò lè wọlé wọn ò bá ọ̀run ẹ lọ sí Mecca 200 times tó máa fi kú kò ní jẹ́ fún ẹ ni mo sọ nítorí pé ìjà Yorùbá ni gbogbo wa ń jà àtẹni tó ń sọ̀rọ̀ àtẹni tó ń gbọ́ wa gbogbo wa ìjà kan náà là ń jà so máa dìde lórí àga dísìn torí mo ní láti lọ ṣe 1 or 2 things but máa play orin ta máa ń play so ká fi pa ètò yẹn sílẹ̀ níbi jù báyìí lọ mo kí gbogbo yín o pátápátá tí ẹ ti darapọ̀ mọ́ mi èmi ọmọ yín náà ni àbúrò yín ẹ̀gbọ́n yín Koiki Media no going back ẹ máa gbá eléyìí lọ tí bá máa fi dé tó bá ṣì ń play lọ àparí broadcast yìí. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí àgbájọwọ́ la fi ń sọ̀yà ohun kan ló lè mú wa dókè ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Ìṣọ̀kan ló lè mú wa délẹ̀ lérí àgbájọwọ́ la fi ń sọ̀yà ohun kan ló lè mú wa dókè ká ṣera wa lọ́kàn ọmọ Yorùbá. Orílẹ̀-èdè Odùduwà ṣàlàfẹ́. Ìṣọ̀kan ló lè mú wa délé. Ìṣọ̀kan ní àgbájọwọ́ la fi ń sọ ọkàn. Ó lè mú wa dókè ká ṣe ọlọ́kàn ọmọ Yorùbá. Gbogbo gómìnà gúúsù ìwọ̀ oòrùn ó yá ẹ̀dìdé kí ẹ̀dìdé sọ̀rọ̀ ilẹ̀ Odùduwà ìfọwọ́sowọ́pọ̀ wọ̀nyí ṣàlàfẹ́. Gbogbo ọba ilẹ̀ Yorùbá ẹ má fọwọ́ lẹ́nu ẹjọ́ ẹ̀dìdé. Àfojúsùn wa kó lè rọrùn ẹ̀bẹ̀ lábẹ́ yìí ẹjọ́ ẹ̀dìdé. Ìṣọ̀kan lè mú wa délé lérí àgbájọwọ́ la fi ń sọ̀yà ohun kan lè mú wa dókè ká ṣe lọ́wọ́ lọ́kàn Yorùbá. Gbogbo ọmọ Yorùbá.
ẹkú iṣẹ́ takuntakun làwa di mímúṣẹ. Bá mi tọ́jú ìyá èwe o, làwa di mímúṣẹ. Ìyá èwe gbogbo UK pátápátá, làwa di mímúṣẹ. Gómìnà àjọ ń ṣe ni, làwa di mímúṣẹ. Oòduà nation tiwa ni o, làwa di mímúṣẹ. Làwa di mímúṣẹ. Làwa di mímúṣẹ. Ṣòwò ẹ̀ o, Odùduwà nation ní yeye o. Mi ò gbọ́, Odùduwà nation ní yeye o. Àní ṣòwò ẹ̀ o, Odùduwà nation ní yeye o. Bá ti bọ́ sí tán kọ́. Èmi àdèmájò máa yọ. Èmi àdèmájò máa yọ. Èmi àdèmájò máa yọ. Àwọn ọmọdé sọ pé Odùduwà nation ní yeye o. Àwọn àgbà náà sọ pé Odùduwà nation ní yeye o. Gbogbo ọmọ Yorùbá, Odùduwà nation ní yeye o. Gbogbo ọmọ Yorùbá lókè òkun, Odùduwà nation ní yeye o. Wọ́n pariwo kárakára, Odùduwà nation ní yeye o. Wọ́n fẹ́ olú wọn, Odùduwà nation ní yeye o. Wọ́n ló dẹ̀ tún wà wọ́n yeye, Odùduwà nation ní yeye o. Tó bá bọ́ sí tán kọ́, èmi àdèmájò máa yọ. Gbogbo ẹgbẹ́ Yorùbá pátápátá, èmi àdèmájò máa yọ. Ìyá Oòduà, Odùduwà nation ní yeye o. Ìyá Oòduà gbogbo UK mo kí ẹ bí ẹ. Ìbà Gani Adams, Odùduwà nation ní yeye o. Ó dẹ̀ wá wù mí yeye, Odùduwà nation ní yeye o. Chief Sunday Igboho ló tún sọ pé èmi àdèmájò máa yọ. Màá jó mukúlùmukúlù kẹ́kẹ́. Èmi àdèmájò máa yọ. Ṣáínì jí kọrinkọrin. Èmi àdèmájò máa yọ. Bàbá lórílẹ̀-èdè Oòduà. Èmi àdèmájò máa yọ. Ìṣọ̀kan. Kò jáde. Okay, ní sùúrù. I think okay. All right, Emma Bino, Mike me was on and off. Just the final part of the broadcast quickly. Ó ṣeé ṣe kí ẹ ti rí àkáǹtì ìyàwó bàbá wa ti Sunday Igboho that is already in circulation. Yes, that account is a confirmed account, and it's also for those of you that want to support him voluntarily. You can put the money in there. If you like to share the receipt with me, that is fine, but it's a voluntary donation, and I can confirm that Chief Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, is aware of that information outside as well. What are the Yoruba nation no going back? Message on it Yoruba nation is not going back. Join me again, when I'm live, probably in the next couple of hours from another location as well. Bye for now. I'm sure because I've already taken off the mic. I should go on. Bye for now. I'm not